Mr. President, Arise Nigeria, are you optimistic for your meeting today with the Prime Minister? Yeah. What's top on your agenda? Prime Minister, what will you do to help the rising petrol prices? Prime Minister, are you going to pledge to rejoin the EU? Prime Minister, what is top on your agenda for Nigerians? Prime Minister, what's top on your agenda for Nigerians? Bí Ààrẹ Tinubu ṣe wọlé sí Downing Street ní ọ́fíìsì Starmer lẹ́rí yẹn o, ká tó wá sọ̀rọ̀ lórí ẹ̀ kí n tó kí yín ẹja wo àbọ̀ rẹ̀ wọ́n sì jáde. Mr. President, just over here, Arise News, Mr. President, how did the conversation go? Were you able to talk about security, Mr. President? What did he say, Mr. President? What were you able to ask him? Ọ̀rẹ́ ọ̀fíṣíálì mo kí yín káàbọ̀ sínú ìròyìn tòní o, a ní fàgùn, a sì ní fọ̀pápọ̀ lọ́pọ̀lọpọ̀ èjò ṣùgbọ́n ẹjẹ́ àṣẹ gbogbo àlàyé ń tán mú bọ̀ kí ni wọ́n sign kí ló bá dé gangan. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ Arise TV journalist lẹ́rí tí ń béèrè lọ́wọ́ Ààrẹ Olódòdẹ wọ́n sì dáhùn lálọ́ wọ́n dáhùn lábọ̀ náà bó ti jẹ́ wípé ìdáhùn wọn bélémọ́ sípín ní báyìí náà ni ṣùgbọ́n Starmer gan tó jẹ́ akẹgbẹ́ wọn ní ti UK kò dáhùn o kí wá làwọn èèyàn ń sọ ní nǹkan mú bọ̀ móró mú bọ̀ ẹja ọ̀sán. Àyà ní ọ̀gá mi bàbá káàbọ̀ ọmọkùnrin lẹ́sọ̀ ọ̀dà mo ti ṣe ń jẹ́ Starmer Tinubu sign £746 million ṣé n tún pé £746 million UK Nigerian port deal àpapá làwọn èèyàn ń pariwo kiri port ni mo rí ń bí port àwọn port kì í ṣàpapá nìkan deal including 70 million for British Steel Company wọ́n fẹ́ wá dá iléeṣẹ́ steel company lẹ́mu ní steel company ti Nàìjíríà kúkú ṣiṣẹ́ báyìí náà ó yẹ kí àjọ òkúta steel company kó máa mú owó gidi wọlé fún Nàìjíríà bẹ́ẹ̀ náà sì ni àwọn irin tí Nàìjíríà ń ṣe gbáǹkọ́ gbèní kì í ṣe kékeré lẹ́gbẹ̀ẹ́ àwọn irin yòókù tán kó wọlé láti China ṣùgbọ́n àwọn UK ní bẹ́ẹ̀ bá mọ ẹ̀tọ́ yín lẹ́tọ̀ọ́ tẹ́ ẹ̀ mọ ẹ̀wà ló ń jẹ àjẹsọ àwọn ń bọ̀ láti wá dá iléeṣẹ́ irin sílẹ̀ ẹkọ́nọ́mì Nàìjíríà ń búrẹ́kẹ̀ sí náà ni ṣùgbọ́n àwa tí ìmọ̀ bòyá orí àpapá nìkan náà máa ná àdúró owó yẹn sí o àbí lórí àwọn port gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ó dẹ̀ já tẹ̀ wájú ibẹ̀ náà látún ti wá rí ibi tí ọba wọn ní UK ó ti ń fa Ààrẹ Olódòdẹ lọ́wọ́ níbi tó ti ń lọ tó ń bọ̀ wọ́n fẹ́ gòkè wọ́n fẹ́ sọ mo lè gòkè mo lè sọ làwọn ọmọ Nàìjíríà bá tún bẹ̀rẹ̀ sí kébù sí wípé kí ló dé tí àbúrò ń fa ẹ̀gbọ́n lọ mo níta làbúrò ta lẹ̀gbọ́n wọ́n ní báyìí age tí Ààrẹ Tinubu declare wọ́n ní àwọn làbúrò mo láwọn lẹ̀gbọ́n àwọn láwọn làbúrò wọ́n ní so àwọn gan ló yẹ kán máa fa kíngì lọ́wọ́ mo ní ìṣe kíngì ẹ fi àwọn méjèèjì lẹ̀ ẹ ń bá wù ló lè fara wọn lọ́wọ́ wọ́n fi dọ́rẹ̀ ni kì í ṣe pé wọ́n fà wọ́n lọ́wọ́ láti gòkè àbí láti mọ́ ṣubú irọ́ Ààrẹ Tinubu wà wọ́n dúró kánpé kò sí tí ó ṣe Olódòdẹ. ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ kíngì torí ó fi Yorùbá kí wọn ń tán lọ́dún eégún ó ti tán lónìí o ẹ jẹ́ á kàn wo díẹ̀ nínú bí àṣà àti ìṣe tí wọ́n ṣe pẹ́kínpẹ́kí tí wọ́n pàdé ara wọn wọ́n ní kálukú sì múra according to àṣà àti ìṣe rẹ̀. So it is my particular pleasure to wish you, Mr. President, peace, blessings, and an abundance of joy, and Ramadan Mubarak. I was firmly assured that the jollof was only the best Nigerian course. Niger no day carry last. Ẹjẹ́ gbọ́ lẹ́nu Ààrẹ Olódòdẹ náà lè mọ́ gbọ́ lẹ́nu àtẹ̀wọ́ náà pa nígbà tí King sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí a gbọ́ bí Ààrẹ Olódòdẹ náà ṣe sọ̀rọ̀ wọ́n kúkú dárúkọ insecurity ń bẹ̀ náà. Our West African region faces complex terrorism challenges with roots in Sahel. Nigeria comes with an enormous responsibility to help safeguard regional stability. In confronting these threats, partnership with the United Kingdom remains essential. náà lẹ́tí gbọ́ yẹn mọ́bìnú torí time àní ilé ìmútíyàwó wọn wá ṣùgbọ́n ohun tó ń tán lọ́dún eégún ó ti tán lónìí báyìí wọ́n ti juwọ́ sí wọn wọ́n ń padà bọ̀ nílé gbogbo ń tán bá wá tún tán bá bára wọn sọ ní bòńkẹ́lẹ́ táwọn ọmọ àmọ́ délé gbọ́ kò jù bá náà lọ ilé làpò tí ń jókòó déèdì ẹjẹ́ tẹ̀síwájú nígbà ẹjẹ́ àtẹkọ̀ létí sí Sokoto níbi tá a ti gbọ́ wípé Sokoto ti sọdún Idil Fitri lónìí wọ́n ti kírun mo ní wọ́n ti kírun Saudi Arabia àwọn náà ti kírun àyà ní ọ̀gá mi ṣe mọ̀ tẹ́ ń sọ mo ní àbọ̀ mọ̀ tó ń ṣe ọ ni ṣé mi lọ ń bá wí ṣé o mọ̀ wípé wọ́n ti kírun ní Sokoto ni ẹ̀rí rẹ̀ ni wọ́n fi hàn iyì àwọn aráalé náà rí mi irun náà kí irun yídì ní Sokoto àyà ní ọ̀gá mi sọ táàmù sọ wípé déètì kan náà ló mọ̀ rí inú oòrùn
pẹ̀lú Saudi Arabia. Mo ní àyà mi ó mà ṣe o, you are not updated. Ìwọ ò tí ìgbọ́ tí kan náà àwọn ṣéèkì wọn ń bẹ̀. Gbajúgbajà ni tí máa ń ṣe wáàsí ní kólekóle. Ó lóun ti rọrùn tóun, ó ní Níjẹ̀ lòun tẹ̀lé. Gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó bá rí bọ́ ṣe ń rọ́ tìkẹ̀tìkẹ̀. Wọ́n ti kírun yídì tí wọn o, wọ́n sì ti sọdún ayọ̀. Wọ́n láwọn ò rán caliphate. Wọ́n ní tí caliphate ṣe lọ́dún ni wọ́n ló mẹ́hẹ̀, wọ́n ló ṣe mistake. Mo ní ìjàlẹ̀ fẹ́ dálẹ̀ yìí. Àyà ni ọ̀gá mi inú ń dùn wípé àwọn ó jẹ́ jurisdiction caliphate náà ní Sokoto ni. Mo ní yóò sì dáa fún ọ wípé àwọn ti Yorùbá tán kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tí tán pera wọn nínú new league of imam kìíní kan kì í ṣe gbogbo Yorùbá àwọn oníjàgídíjàgan tilẹ̀ Yorùbá wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ti caliphate làwọn ó ṣe tí caliphate Yorùbá tí ìmọ̀jọ́ ń bá mọ́jọ́ ńgbà náà àwọn ó pa ni. Àfáà tó sọ bẹ́ẹ̀ dà wá lọ Sokoto kó wá rè pa Sheikh Musa Ayuba wá rè pa. Ẹ̀yin tẹ́ ẹ̀ lóògùn arìndọ̀ eré ìjà yẹn wọ́n dà yín ríboríbo ńlẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ dá dúró fún ara yín. Ara wọn rèé wa ara àwọn ọmọ Haúsá Sheikh wọn ló lóun ò gbà fún Ayatollah Nàìjíríà yìí o. À ń bọ̀ bẹ́ẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bọ̀ á mú ọ̀rọ̀ rẹ̀ wá fídíò rẹ̀ wá. Ó rẹ̀ já tẹ̀síwájú mo rí fọ́nrán kan tó dùn mọ́ mi ẹ̀yin èèyàn mi ẹni ń ṣe àwò mo fẹ́ fi yín sí suspense tẹ́lẹ̀ ni. Ìkànnú àwọn ọ̀gá ọlọ́pàá area commander náà pé tí àwọn DPO mọ́ wà lábẹ́ rẹ̀ ní Benue ló ti ṣe Benue àbí Plateau ẹ gbọ́ fídíò rẹ̀ wá níbi tó ti sọ fún àwọn aráàlú. Mo rí Reverend Dachomo náà bẹ́ẹ̀ ẹ mọ̀ Reverend Dachomo ẹ ti mọ̀ mo rí bẹ́ẹ̀ níbi tó ti sọ fún gbogbo wọn wípé gbogbo koyin ẹ̀rẹ̀ gbogbo tó bá wù yín ni kẹ́ ẹ fi fín oko. Gbogbo kẹ́míkà tó bá wù yín ní kẹ́ fi fín oko. Tẹ́ ẹ bá ti wá fín oko yín tán wèrè ìbá da màálù débẹ̀ tí màálù wọn kú tán wá fọlọ́pàá mú yín ẹ wá fẹjọ́ ọlọ́pàá yẹn sùn òun. Ẹ̀yin lẹ lóko yín ẹ̀yin lẹ nílẹ̀ mo ní ẹ̀mí ò gbọ́rí. Ó ní odidi ògidì òtọ́rẹ̀ kì í ṣe láàrin kì í ṣe làjọ òun ò gbọ́rí lẹ́nu ọ̀gá ọlọ́pàá. Bàbá mo ti sọ ojú rẹ̀ jẹ́ àjọ gbọ́. That was 5 chemical in my farm and your cow will come and eat and you claim that I've killed your cow. Because transfer such cases to my office and see whether we start farming together or we share the boundaries together. From now henceforth, when you see something, you say something. Náà lẹ́tí rí ẹ̀sùn gẹ́gẹ́ bá ṣe gbọ́ o wọ́n ní wọ́n ti ń fẹjọ́ rẹ̀ sùn káàkiri mo ní wọ́n lè gbé kúrò ńbẹ̀ tó bá máa yá wọ́n lè gbé lọ́nú oko kan wọ́n lè gbé wálẹ̀ Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ gidi ló sọ pé bóyá àwọn jọ nílẹ̀ ni bóyá Fúlàní ló bọ́n dáko tàbí ló fọ́n lówó tán fi dá oko yóò ṣàlàyé. Nítorí ó ní gbogbo ẹni tó bá ṣẹlẹ̀ sí DPO kí DPO tó bá wá halẹ̀ mọ́ wọn ó ní kán wá fẹjọ́ rẹ̀ sùn kán transfer case yẹn sọ́dọ̀ ọ̀hún yóò sì yí ọ ẹ̀mí rẹ̀ ogun nǹkan ò ní sẹ́mi rẹ̀ ó di IGP. Ẹjẹ́ àtẹ̀wájú ó dùn mọ́ mi. Kódà níbẹ̀ ẹjẹ́ wá dé Ìbàdàn fọ́nrán kan tá a mú wá fún yín lánàá kọ́ ni àbí jẹta tí ìkànnú àwọn ẹrú ikú tán ṣe fídíò tán ga ojú rẹ̀ sí kíní àmọ́ bóyá ó ti yó ni bóyá òótọ́ ní sọ bóyá rọ́ ni ó ti jáde padà ó lóun ò pààyàn rí o tó lóun pa 32 people tó ní àwọn ọlọ́pàá wọ́n yin òun àwọn àmì náà ní kò máa nìṣó. Ó ti padà jáde kọ́rọ̀ rẹ̀ jẹ́ lóun ò lè pe sísìn o. Àpàyàn orí o mi máa lè pé ṣíṣí o eré ni mo máa ń ṣe ẹjọ́ o Nàìjíríà. Wọ́n ṣe jọjú. Bí mo ṣe máa ń ṣe eré mi nìyẹn o mi máa pààyàn rí o mi ìdébàdàn rí o eré mo ń ṣe o ẹjọ́ ẹ mi o mi máa pààyàn rí o. Ẹgbẹ́ ọ̀sẹ̀ yẹn máa fi mo dákú ṣeré ìwọ ló fẹnu ara rẹ sọ wọ́n fi ọ̀pápá ọ̀lọ́pọ̀ ọlọ́bọ̀ lọ́fun ṣùgbọ́n wọ́n láwọn ọlọ́pàá ń wá o lẹ̀rù bàbà làwọn ọmọ Nàìjíríà bá fi ọgbọ́n gbé ọ̀rọ̀ ìlèmí náà bá fi òye kún wọ́n ní kì í sóun ló yẹ kán máa wá mo níta wá ni wọ́n lẹ́ni tó gbé kámẹ́rà síwájú rẹ̀ tó bí léèrè wípé èèyàn mélòó ló ti parí wọ́n lòun ló yẹ kán mú mo lóòótọ́ ni torí ìbéèrè torí èbí arákùnrin yẹn ó suggest wípé òun náà mọ̀ ń pa pípa sí àáfàá ni àáfàá kọ́ ó kàn múra bí àáfàá ni kámọ́ là ń ba kìíní jẹ́ ó kàn múra bí àáfàá ni kánrè fọ̀pápọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú arákùnrin tó wọ wáìtì tó dé fìlà àáfàá yìí kánrè bí lẹ́jọ́ ó wá gbé kámẹ́rà síwájú èèyàn wa ní èèyàn mélòó ló ti pa. Is that the only question in this life? Bí pé só ti jẹun bí pé ṣùgbọ́n ìsọ̀rọ̀ rẹ̀ náà ẹ ti mọ̀ wípé àwọn ọmọ burúkú ọmọ líle ọmọ oníjàgídíjàgan nìyẹn ẹ mọ̀ fẹnu wà rọ́ọ̀fù kiri kò lè mọ́ pààyàn rí ó ti sọ dàlẹ́ alákọ̀ọ́kọ́ ńlá gbọ́ àgbọ̀ ẹlẹ́ẹ̀kejì
ṣùgbọ́n ẹni tó gbé kámẹ́rà síwájú rẹ̀ àtàwọn tán jọ rọ̀gbà yí wọn ká yẹn gan àwọn míì náà tó tún gbé kámẹ́rà sí lójú ní ìsìn náà kan yẹwọ́ wọn wò. àyà ni ẹ wíire ọ̀gá mo sì fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ò tí ẹ jẹ́ ń béèrè náà ó ní mo ti wíire ó dáa ẹja tẹ̀ wájú. ó dà níbẹ̀ ìjà wa tara ṣàṣàkà dé ṣọ́ọ̀ṣì primate Ayọ̀délé níbi tí wọ́n ti ga ohùn sí máìkì tán ní ti gbà fòlódò the second time wípé olódòdó wọlé padà o mo rí ọmọ wọn náà ń bẹ̀ àǹtí Ṣadé náà bá kúkú jọ ń kọrin on your mandate mo ní sí orin ìsọjí rèé wọ́n ní ká fà wọ́n lẹ̀ o káwọn kọ́ tán àwọn ó ṣàlàyé. Ti gbọ́ yẹn àwọn oríyìn bú o àlẹ́nu ọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí ní ìsìn ó dìgbà tá a bá gba tá à ń wá tán tó ráwa náà ń kọ́ lọ́wọ́ à ń bá bàbá wa Sunday Igboho kọ́ àwa ò ní fi rọ́ àwa ò àìparọ́ ń bí àwa ò ní fi gbàkànbọ̀ kan nù àwa náà ń kọ́ lọ́wọ́ ní ìsìn orin tá a láàánú kọ́ ẹ mọ̀ wọ̀rí àgbà tá a fẹ́ gbà motive tá a fi ń kọ́ yàtọ̀ motive làwọn ilé ìfi ń kọ́ torí ẹ̀ ló ṣe ń dun àwọn èèyàn tó yẹ òye motive yàtọ̀ síra àwọn ẹja tẹ̀ wájú ẹja dé ìgboro. ànàkọ́ la sì ń sọ̀rọ̀ kámẹ́rà ọ̀nà kámẹ́rà táwọn ọlọ́pàá yarí tán gbé lọ ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dájọ́ tán ní àwọn ọmọ Nàìjíríà ló jàre ọlọ́pàá ló jẹ̀bi wípé ọmọ Nàìjíríà ní right kán mọ́ ga kámẹ́rà sí ọlọ́pàá níbi tán ti ń ṣiṣẹ́ ṣùgbọ́n kan nú wọn tó jọ̀gá tó wọ mọ́fìtì ni ó wá ga kámẹ́rà sí kan nú àwọn ọ́fíìsà tán ń gbowó òde àwọn agbowó òde ọ̀ràn ọwọ́ bá. Drop all the money. Drop all the money. Drop all the money. Yes. I'll be angry. Unless you don't want me to send to headquarters, I'll drop it first. I'll know what to do. All of them here. Drop all of them. Drop all the money. Come like this. Drop all the money. Let me see you come like this. All the money. Drop it there. Yes, drop all of them. Finish. The why now? Okay. Why? The police said to collect money on the load. Your work is to prevent crime. Understand? Not to collect money. Not to tax this keke. It's not to tax them. Not to prevent crime. This is not good. It's eyesore. It's eyesore. It's not good. Look at. It's not good. Stay there. See all the money. How much is that? Is this up to your salary? Your salary a day. Is it not part this thing? Your salary a day. Per day. How much are they paying for police? Look at everyone passing and discussing yourself. It's not good. If you want to collect money, back motor. You get the offense. Tell the first association. Do such a secret. I believe you to turn the man off road. It's not good. Kí ni mo gbọ́ tọ́gọ̀ ọlọ́pàá ń sọ yẹn pé ó lè gba owó ṣùgbọ́n kó páàkì ẹ̀ kó ṣe secretly àbẹ́mi ni mi gbọ́ dáadáa. Ó dáa ẹjẹ́ àtẹ̀ iwájú ó kó èèyàn kan náà àwọn eléèrè ìgbà mọ́tò onímọ́tò ni wọ́n á fẹ́ sá lọ. They are running una dey craze ẹ ti ya wèrè ẹ̀yin ò ṣe ẹ jẹ́ máa sá lọ kí ló dé sá lọ sí. Why you dey run? You go I swear to God you go buy this glass. If you don't buy the glass call me bastard. Let me break your glass. Let me stop. You still dey ask me. Let me stop. I don't call them come now. Maybe now you come back and hold me. Who come back and hold me here? Who come back and hold me? I cannot see motor. Enter now, enter. Motor where you break the glass, one enter, we won't carry am go office. Ẹni pé mo bá wọn fa wàhálà lè ṣe ń bọ̀. Ẹ ti fọ́ gíláàsì, ẹ máa ra gíláàsì. Ẹ máa gbélé lọ sọ́fì. Ẹ máa gbélé ẹ̀ máa ṣe gíláàsì ẹ̀. Èmi ò lè wá kúrò ẹ máa tó ẹ̀. Ẹ máa tó ẹ̀ ẹ̀ máa ṣe gíláàsì mọ́tò yìí. Ẹ ti ní kó pèsè ìbẹ̀kù. Ẹ máa tó ẹ̀ ẹ̀ máa ṣe gíláàsì mọ́tò yìí. Ẹ máa ṣe gíláàsì ìbò fọkọ̀. Ó sọ sínú ẹ̀. Àwọn ọ́fíìsà ìkànnì constitute nuisance káàkiri ìgboro. Iṣẹ́ tó ń rán wọn kọ́ náà mójútó. Ilé ìlágbára tí n bá jẹ́ ọ̀gá ọlọ́pàá pátápátá mo lè torí wọn kọ̀wé fipò lẹ̀ torí wàhálà ojoojúmọ́ yìí à ń jẹ́ kurukọ́ tán láwo àwọn kan gbọ́n ọwọ́ ẹ̀ sáwo ni kì í sàn nìkan o. ọ̀rọ̀ kan àwọn VIO náà ẹ wá wo mọ́tò wọn o àwọn tó ń inspect mọ́tò ta ni ó expect ta ló máa inspect mọ́tò tiwọn yìí ná. Even road worthy at all. This car does not have park light, it does not have brake light, it does not have
all the sign lights. In short, wetin baffle me pass, this car did not even wait for the stop sign by the traffic light, and these are supposed to be the people inspecting vehicles. Nigeria. Governor, politicians, tí n bá lè bá sọ̀rọ̀ kó kóra ìṣẹ́gbẹ́ kan. Ẹ̀yin tẹ́ súnmọ́ wọn ẹ máa bá wọn sọ tọ̀rọ̀. Àtẹ̀yìn ọ̀dàlẹ̀, ẹ̀rù nípìwàdà, ọ̀dàlẹ̀ kì í dalẹ̀. Ẹ má kó àwọn ìyá yìí ṣiṣẹ́ tán kó wá débẹ̀ kẹ́ni wọn mọ̀ ṣe mọ́. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rùyá ẹ̀ka gidi fún kánsà kó mọ̀ pé ohun tó ṣe ni o. Ẹ má fún wọn ní fóònù àti ráìsì àti gàrí. Ẹ fún wọn ní ìgbé ayé rere. Ẹ̀yin ìyá náà ẹ má tó torí ráìsì àti gàrí. Ráìsì àtọ́, gàrí àtọ́, fóònù tọ́jọ́ sọ́bẹ̀ àṣà, ṣùgbọ́n ọjọ́ ọ̀la òun ló máa béèrè lọ́wọ́ wa. ọ̀rọ̀ ńlá odidi òótọ́ ọ̀rọ̀ ní ẹjẹ́ kò ń bẹ́ẹ̀ wá dé Redeem Church of Christ. Ọ̀rọ̀ kan ní ìyàwó bàbá Adébóyè sọ. Mọ́mí jí o tó ń fa ọ̀wọ́ táwọn èèyàn tó ń gbé borùn lórí rẹ̀ mo ní kí ló dé ṣé irọ́ wá ni mọ̀mọ́ wọ́n láwọn nígbà táwọn ti gba Jésù táwọn ti born again àwọn bẹ̀rẹ̀ sí gbégbé ayé gidi àwọn fi ohun ti Késárì fún Késárì ẹ̀ wá ń pariwo. Every woman loves fashion. But for example, I'd already made a set of gold and all kind of things for my child who was under 2 years before we became born again. But the moment we were born again, then in RCCG, it was a taboo for you to have earring. So everything, we drop it in the lagoon, which my mother's friend came and asked me, you should have given all this to your mother so that she can go and sell it, this and that. I said, whatever is not good for me, it's not good for my mother. Ó náà lẹ́tí gbọ́ yẹn ṣùgbọ́n tó fàríyànjiyàn táwọn èèyàn ń dá sí mọ̀mọ́ ò sì pé wọ́n sí mọ̀mọ́ ń sọ interview tí wọ́n ní ìfọ̀rọ̀wérọ̀ ni mọ̀mọ́ ń ṣe ni wípé ẹ̀bámọ́ ti waste owó waste owó ni owó lẹ fi ra ìlàágùn ni àbọ̀n dá sí yín ni nígbà tẹ́ ẹ̀ sì lò mọ́ tí gbàgbọ́ yín ò lò mọ́ wípé bó ṣe ẹ ń bá mọ̀ lò bẹ́ẹ̀ bá ti wà fẹ́ kéèyàn lò ẹ ta kẹ́ ẹ sọ́dọ̀ owó kẹ́ ẹ fi ṣe ìyìn rere. Mo lóòótọ́ mọ̀ ní bóyá góòlù yẹn ò wọ́n bóyá kì í ṣe góòlù tó wọ́n àbí kílẹ̀ èyí ó wà rè dá bóyá bí góòlù 50 million àbí $100 million èyí ó rè dà sómi. Ẹ mọye ṣọ́ọ̀ṣì tí ó kọ́ ẹ mọye ìrere àwọn aláìní tí ó tún ayé wọn ṣe góòlù gidi yóò tún ayé àwọn aláìní ṣe tán sì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà. Ó rẹ̀ já kó bẹ́ẹ̀ já sáré dé ọ̀dọ̀ Cobams ara mi ìrírí Ọlọ́run ṣẹ̀dá o. Ẹ já mọ́ dúpẹ́ àwa tá a lójú méjèèjì tara wa pé o. Ẹ wá wo bí Cobams bó ṣe ń lo ìgbésí ayé ẹ̀. Okay, no gotcha. I'm gonna try calling you Tete. You know they pick up. You think say I touch you my phone. Okay, so on your screen, I'll see 1, 2, 3, 4, 5, 6. Now the dots with that. So A now 1, B now 1, 2, C now 1, 4, D now 1, 4, 5, E now 1, 5, F now 1, 2, 4, G now 1, 2, 4, 5, H now 1, 2, 5, like that. So Braille are different kind of writing. But if I don't use that one, I can use the one of normal A, S, D, F. Semicolon LKJ, like a normal QUERTY, you know. Okay, then when I send it to you, how do you read it? I forget it now. The same thing now. You go read and give it. Okay, read it to you. There are two ways. You can either read it to me like this, like see now. Okay. So I can either use that, or I get one incredibly crazy device like this one they call refreshable. Ipò tá a bá wà ká mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mọ́ complain mọ́ o. Ìwọ ní fóònù olójú tó fi ń wo fóònù. Ìmọ́lẹ̀ ara rẹ̀ ò dòkùnkùn. Òun complain data. Ẹ wo àwa náà ti complain rú ẹ̀rìn ìsúnmọ́ lónìí ẹ wá wo yàfùyàfù ni mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o mọ́ dúpẹ́ o ó fẹ́ ṣe sóòní ẹ ń bára yìí ò lọ ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ arábìnrin níbi tí ó ti ń ké gbàjarì sí gbogbo aráyé pé ẹ ń bá lè gbà ń kó gbà òun ilé tó ń kọ́ owó pẹ́ńsàn ọkọ òun lòún fi kọ́ wọ́n sì wó mọ́ ń lérí. Àyà ní àdúgbò bo ọ̀gá mi mo ní ó fẹnu ara rẹ̀ sọ àgbọ̀ location ní ìsìn bẹ́ẹ̀ náà ló dárúkọ àwọn ẹbí àti family tán ṣèkà fún. With my husband's pension. They just came from nowhere and said that we should leave, that they've already bought the land. This is a Lerongbe. Digboloye family, Ogunpose family at Lerongbe. This is me, they've broken my house. I've been rendered homeless with my children. In fact, they came now saying that, what am I still waiting for? They bought all the land. These are people's houses broken, without notice, without anything. My house is not marked. It's not, the Lagos State has not told me that they're breaking my home. Lagos State has not come, no notice, nothing. I'm so confused right now. Please, I need help. I need justice. I'm a widow. I don't have anywhere to go. This is my husband's pension that I use. Please help me. Help me, Lord. Help me. People, Nigerians, please help me.
Please help me. Please help me. I need help. I need help. This is my entire house. They just came yesterday and they broke it. They broke everything. I went to work for my business yesterday. Before I came back, they broke down my home. I need help, please. I need justice. I need justice. I need justice. I need justice, please. People are just helping me to remove some of the things they can salvage from what they are taking. Please, I need justice. From what they have broken down. Please, I need justice. These are people helping me to remove some doors and windows and some things that maybe I can still use. Please, I need justice. I need justice. Please help me. They said they are BAMTED or BAMTED. We don't even know. No knowledge of what they are, how they are. I don't know. Please, I need to look at me. I've suffered. Please, I've been in the sun, parking and doing things. See, look, please help me, please. I need justice. Nigerians, please help me. This is my entire home. They've broken down everything, all my labor, my entire savings, my husband's pension that was paid to my children. We used it to build this house in 2023. We moved in 2024 January. We barely spent 2 years in this house. This is it, please. They broke this. Was supposed to be my children's apartment. They've broken everything entirely. They came and they brought us to break everything. Ó ṣe ní láàánú wọn mọ́ tí mo lè sọ ṣùgbọ́n Ọlọ́run ó pèsè o yóò gbé ìrànlọ́wọ́ dìde àwọn tí bọ́ lò báyìí o káwọn aláṣẹ gbọ́ tó bá lè ràn lọ́wọ́ torí Nàìjíríà àninilára pọ̀nbẹ́já wá dé Uganda ẹni tó jẹ́ the first deputy prime minister wọn bàbá tó ti dàgbà yẹn tí ò lè dárìn dáadáa mọ́ tí wọ́n dátọ́ lẹ́nu kọ́lọ́n dáríjì mí o mo fi ṣàpèjúwe kẹ́lẹ̀ mọ́ ni àtẹ̀sí ní ìsìn ẹ wá wò bí àmọ́ tó gbé lulẹ̀ kìíní ìsásàn mọ́lẹ̀ náà bá ẹ̀wù bọ́ ṣe ń wọ̀ mo kí gbogbo ilé o ẹ jọ̀ọ́ mo fẹ́ kí bá mi wo fídíò tí mo post ṣẹlẹ̀ tẹ́rì ẹni tó ní ó wílẹ̀ fún Anglican Church tán pè ní sẹ́mẹ̀tì ní Bọ́tàkó gbogbo ayé ló mọ̀ ilé yẹn náà pè ní White House ní Bọ́tàkó táìmù ẹ̀ wọ́n tí àwọn church náà sọ ilé yìí dé ilé tán fún church lélẹ́yìí o. ẹgbẹ́ kí lẹ́ máa bá ń fi dá sí ọ̀rọ̀ yìí ìtẹ̀nsẹ̀n tó ṣe fídíò yìí bóyá tẹ̀nsẹ̀n gidi ló fi ṣe o bóyá ó ń káàánú wípé ẹ wo bí lè ṣì ṣe rí torí kò fi before lè hàn wá after ló fi hàn wá àmọ́ bí lè ṣe bó ṣe dùn tó lárinrin sí ń gbà náà. ẹni tó sì fi lélẹ̀ fún àtọ̀ntàn fi lélẹ̀ fún náà ṣé bùkátà àwọn gbé ṣé bùkátà àwọn òun ti ṣe tiẹ̀ ó ti bá tiẹ̀ lọ ilé ayé kò kú ní gbé kúrò nílé ayé kò ní gbé lọ ilé tán máa kọ́ fún abẹ́ẹ̀lẹ̀ náà ti kọ́ra gbé ẹsẹ̀ mẹ́fà fún ó ti bá tiẹ̀ lọ́nu owó ọgbọ́n lèmi kọ́ lára ọ̀rọ̀ bàbá yìí o ní wípé kò sí ní tá a mú wáyé kò sí ní tá a mú lọ o. ẹjẹ́ kò mẹ́ẹ̀já sáré dé orílẹ̀-èdè China ọmọ Nàìjíríà kan ló ṣe fídíò yìí lójú sórí agbágbé wípé ẹ wá wò bọ́n China bó ṣe ń fọwọ́ dì mú èmi ti rò pé kòrónà sì wà lọ́dọ̀ wọn ni pé ṣé wọ́n sì ń fara da COVID ni ó nítorí pé wọ́n rí àwọn dúdú nínú mọ́tò táwọn jọ wọ bọ́ọ̀sì ni mo ní àwọn náà àìmọye wọn náà ní coffee shops bí èmi ń yabẹ bá àwọn mi ń yabẹ torí kò sí bí wọ́n ṣe clean tó ó rí nǹkan tí ó rìn ọ́ lára ẹjẹ́ wa kò ń bẹ̀ eléyìí inú àkójọpọ̀ ìròyìn láti mú wá níbi tí arábìnrin Win Homes tó ti tú àṣírí David Umahi ẹ wo project tí David Umahi ń ṣe wọ́n ní bó ṣe ń kọ́ school ló ń kọ́ hòtẹ́ẹ̀lì ńláńlá mo ní ẹ kí wá ló fi ń ṣe èèyàn ó níbo ló ti rówó mo ní òótọ́ mọ̀ ni àmọ̀mọ́ business kankan gómìnà mọ̀ ló ṣe tí ò sì rówó campaign material san lọ́jọ́ sí ibo ló ti wá ara dúró owó yìí ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ ní àkójọpọ̀ ròyìn. Sego. Àgbẹ̀ gbé mi délé o àgbẹ̀ gbé mi délé a kì í rajo ká mọ̀mọ́ délé o àgbẹ̀ gbé mi délé àrò dá wọn dúró àrò dá wọn dúró mọ̀túmọ̀tú ọ̀nà ẹ̀yọ̀ dá wọn dúró àrò dá wọn dúró odídẹrẹ́ ẹyẹ òkun
àlùkò ẹyẹ ọ̀sà ẹyẹ o. Ifá bó bá jowó gbé dákun má máa jòun gbé o. Agbègbè mi délé a kì í rajo ká má má délé o. Agbègbè mi délé. Ẹ wò pé ọ̀nà wo ni public tún gbà yọ ìsóhun pò gèdè ní ìsóhun pọ̀fọ̀ fún wa ní Ifá kan ni mò ń kí fún ihun orin àwọn ancestors wa. Ibi tá a ti wà nù Yorùbá, èdè Yorùbá dùn, ọ̀rọ̀ pọ̀ tí n bá bẹ̀rẹ̀ sí fọ́ orin àti pé bàbá mi kan àbọ̀yìnbó ṣiṣẹ́ wọn ti ní wọ́n dà ọkọ̀ àwọn. Wọ́n náà pàkíyèsí mi sí wípé mo máa ń kọrin mùsùlùmí lọ́jọ́ Friday, mo máa ń kọ ti kìrìsìtẹ́nì, mi kì í kọ tàwọn mọ́ ní mi ò mọ púpọ̀ nù orin ni mo wá rè ìjókòó kọ́ ilé ìtàn fohùn àṣẹ sí mi pé kí n kọ́ báyìí. Àjọ kọ́ gan lórí ìkíni mo ní ó dá abọ́yẹbọ́ ṣiṣẹ́ o awowanu lórí ìkànnì bá mi ọ̀yẹ́ kò ní yẹlẹ̀ àgbẹ̀ mọ́ ní àgbẹ̀ gbé mi délé o àgbẹ̀ gbé mi délé. Yorùbá dùn, àdúrà pọ̀ náà ọ̀rọ̀ Yorùbá. In fact mo lè fẹ́ ní the only spiritual language in the whole world Yorùbá ni. A kì í rajo ká mọ́mọ́ délé o àgbẹ̀ gbé mi délé. Ọ̀fẹ́ rẹ̀ gẹ̀gẹ̀. Àrò dá wọn dúró, ìran Fúlàní àrò dá wọn dúró. Mùtùmùtù ọ̀nà ẹ̀yọ nílẹ̀ yìí o àwò dá wọn dúró. Mo ti ń jíjà jù mo sì kọ́ fún mi kọ́nù. Mùtùmùtù ọ̀nà ẹ̀yọ dá wọn dúró, àrò dá wọn dúró. Odídẹrẹ́ ẹyẹ òkun ẹ mọ́ bẹ́ẹ̀ bá ń gbẹ́yẹ. Àlùkò ẹyẹ ọ̀sà ẹyẹ o. Wọ́n ní Ifá bó bá jowó gbé dákun mọ́mọ́ jòun gbé o. Agbègbè mi délé a kì í rajo ká mọ́mọ́ délé o. Agbègbè mi délé. Ní kúsájò láṣẹ Ọlọ́run Èdùmàrè bí ọkọ̀ ilé ìfín. Àwa tá a wá rajo náà tá a wà lẹ́yìn odi torí iṣẹ́ ló sọmọ́nu bí òkò. Kẹrù lọlé láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ní tájù gbèsájò. Ṣé ẹ rí ìtumọ̀ ẹyẹ ohun ẹjẹ kọ́kọ́ mú bẹ̀ tó rẹ̀ ẹ̀rù lè tí mọ̀ bá àwọn kan máa ń gbé owó lẹ́yẹ ẹyẹ tó tún dárúkọ kì í ṣe àwọn ẹyẹ mi o. Wọ́n ní odídẹrẹ́ ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà ẹyẹ o. Wọ́n dárúkọ òkun, wọ́n dárúkọ ọ̀sà. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé bá a bá ròkun bá a bá rọ̀sà á padà sébùté. Ẹyẹ máa ń wá oúnjẹ lórí omi tán rìnrìn àjò lọ tán wà bójú yóò ṣe dáa lọ fáwọn ọmọ wọn. Ẹyẹ pàápàá jùlọ kó ṣe bímọ, ìmí ò gba orí òkun, ìmí ò gba orí ọ̀sà lọ. Túmọ̀ ẹ̀ ni pé ó rìnrìn àjò ni o. Ó tún wá ní version àtàwọn ọ̀tá pé kí àrò kò dá wọn dúró. Àdúrà wà nínú orin yọ yẹ yín wọ́n tún wá fi Ifá kan nalẹ̀ fún mi. Wọ́n ní ọ̀rọ̀ ṣoore títí bẹ́ẹ̀ ni ò léwé lórí. Àfòmọ́ ṣoore kò régbò wálẹ̀ o. Ǹjọ́ mi kẹ́ni mọ̀mọ́ ṣoore. Wọ́n ní Ifá Ògúndá méjì. Nù. Mo ní mọ̀ wọ́n gbọ́ Ifá Ògúndá méje, Ògúndá mélòó lélẹ̀ wọ́n ní méjì ló dá. Ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe la gbà wọlé lónìí àbí ó ti di mẹ́ta lọ́kan. Àlàáfíà ìfẹ́ lẹ́sìn tiwa lórí ìkànnì yìí. Bó ti ṣe pé omi ò mórin yín púpọ̀ ni o, ká ní mo mọ̀ ní àmọ́ jù síra wọn o. Kọ́kẹ́ wọ́n mọ̀ fojú wípé kìrìsìtẹ́nì nìkan ni torí pé jẹ́ kìrìsìtẹ́nì mùsùlùmí nìkan ni mo kọ́ mọ̀ fa kéwù síbi tí mo bá mọ̀ dé bọ́sítọ̀ọ̀wù sí bá mọ̀ dé náà ni mo mọ̀ fa kéwù mi dé. Yọ́ ìyá kò ní yẹ́lẹ̀ tí fáìn sọ fún wa ń bì náà ni wípé torí wọ́n ṣàlàyé ẹ̀ fún mi wípé sóre kó rọra sóre mọ́ sóre tí ó pọ̀ lára. Ìwọ náà bọ́ bá ń sóre fún yàn mọ́ sóre fúnra rẹ̀ náà. Mọ́ sóre débi pé ó wà para rẹ̀ lára, ó wà ń lo èbó ni, ó wà ń fowó ránṣẹ́ lé, mọ́ fowó ránṣẹ́ títí débi wípé ìwọ wò wà ní rówó ná nǹkan wà máa sí ọ́ torí ọjọ́ tí àwọn èèyàn ìwọ̀n ìpẹ́ gbàgbé èèyàn. So n tí fáyẹn sọ fún wa ń bẹ̀rù yọ́ ya kò ní yẹ́ ẹlẹ́mọ́jẹ́ ń gbé rìn jùnà ọkẹ́ mọ́ ní Ọ̀gbẹ́ni tí máa ń gbé wa wọnú ẹ̀mí lọ ló tún ń gbé wa wọnú falẹ̀ ẹmọ́jẹ́ àgbàgbé àwọn nǹkan ṣẹ̀báyé táwọn bàbá wa fílẹ̀ wọ́n ti demonize ẹ̀.
mọ́ wa lọ́wọ́ wọ́n ti pè lórúkọ tí ò jẹ́ ẹ jẹ́ ká wa náà tiẹ̀ wádìí ṣé bọ́n sọ fún wa ni ẹ wo orúkọ tó ń pèsè nísìn èso ọ̀dàrà èso láàlú mọ̀ tó máa láàlú ni ọlá ìlú kì í máa ṣe sàtáánì lèṣù ẹ̀yin náà jẹ́ ṣiṣẹ́ kíní yín dáadáa ó dá ọkẹ́ mọ́ ni mo wá preach ní onítìṣẹ̀ṣe ó dá ọkẹ́ mọ́ ni mo wá preach ìṣẹ̀ǹbáyé fún yín ibi tá a ti ṣẹ̀wánu òyìn sí gbàgbé orísun rẹ̀ torí wọ́n lódò tó bá gbàgbé orísun rẹ̀ gbígbẹ ni yóò gbẹ ibà ìṣẹ̀ǹbáyé yín náà rèé o àwọn babaláwo pọ̀ lórí kan nìyàn àwọn babaláwo tòótọ́ yọ yẹ yín bàbá wa agbára ń bẹ ògùn wa Ọlọ́run ló sì fi jíǹkì wa àwa náà àti ṣe díẹ̀ ń bẹ̀ nù. ó dá ibà rìn gínigíní náà rèé o mo fi fárìn gínigíní ibà lọ tààràtàrà tọrọ bá ti dọ̀rọ̀ títọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹkọrọpẹkọrọ bọ́ bá ti wá kófìrì ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ifá rẹ̀ wà ifá mọ́rin sàn pẹ̀lú ẹni tí ò bá rìn sàn pẹ̀lú rẹ̀ ẹni bó mo ti rí ifá dàbí bíbélì ni ṣe rí gbogbo kíní tán máa ń yọ àwọn verses bí ìgbà tí èèyàn ń yọ verses eléyìí tí mo ra yọ òun ní ìsìn tán yọ fún mi verse ni verse kan nu. ibo mo kíra mi dé ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation. èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó send ẹ̀ mọ́ bá send ìròyìn fún gànáà o bó o bá ti kófìrí rẹ̀ kó o ti ṣe mistake padà lọ síbi tó o ti ṣe kó o sì fàyọ bí o bá ṣe fàyọ sọ fún wọn wípé o ṣe mistake bí nìkan lè mọ̀ rántí torí wọ́n máa tètè rántí àṣìṣe èèyàn o ajé tètè máa rántí àbàwọ́n èèyàn o fi àtúnṣe tìlẹ́gbẹ̀ẹ́ bọ́n bá ti rántí báyìí ojú wọn àtúnṣe ó tètè pè wọ́n sákìyèsí pé ó ti ṣe mistake ó ti ṣe sorry o wípé ó ti ṣe correction mistake rẹ o ẹ mọ́ fojú mistake wo orí ẹ ń bá fojú ànáwó kù ẹ bọ́ra ó bọ́lá sọ ó dára èmi náà ní ìbàlẹ̀ jẹ́lì ìbàlẹ̀ pọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì o àti fátádá kí ni o allegedly and reportedly mọ́ mi tó iná rẹ̀ wọ́n ní ṣe ifá wọn jẹ́ allegedly mo fi ń ṣe é ni ibà allegedly yìí náà rèé ibà reportedly àwọn òtàbùkù yẹn kankan o àfi ń pàkíyèsí ara wa sí ni o pé ẹ mẹ́hẹ̀ díẹ̀ bí o ẹ̀túnbẹ̀ sí wọ́n pàkíyèsí yín sí bí ó tiẹ̀ lè mọ́kàn wá. ó dá o alákọ̀ọ́kọ́ nu àkórí ìròyìn tòní ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà wọn ò kíra mi délẹ̀ wọ́n yàn kó lè yàn kò yànjú gbogbo eléyìí tẹ́ ẹ bá pàdé àbí tá a jọ bá pàdé inú Abala Lerefe ayójúlójú fèrèsé ni ó ti dàfẹ́ yín tègún fi sọjá ọmọ wọnú àkórí ìròyìn bọ̀ ní kọ̀ọ̀kan ìjèjì torí wọ́n ní ẹni bá lọ ló bá kú. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àgbẹ̀yìn dé ọ̀dọ̀ socialite tó pera rẹ̀ ní the Prince of Dubai ẹ ti rántí rẹ̀ tó gba arábìnrin kan ní Romania wọ́n ní ọwọ́ EFCC ti bá ó bà tán báyìí lọ́mọ Romania mi obìnrin mi ìbá tún jáde wípé sẹ́ńtán múre ó gbá òun náà wọ́n ní kéèsì di méjì wọ́n ìgbà èèyàn kan wọ́n máa ń gbá mọ́típù èèyàn ni ẹni kó sí hàn lọ́wọ́ láti Ọlọ́run Ìdùmarè o. à ń bọ̀ ń bẹ́ àní pẹ́ bá ti wá kó ń bẹ́ tán inú abala àfipàkà mo ti kọ́kọ́ fẹ́ lo ilé àbí ká lò ń bẹ́ ni ó mọ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé àṣírí David Umahi ń jọ bẹ́ẹ̀ ni pé ọjọ́ ẹ̀san rẹ̀ ó ti tó ojú ẹ̀san ti ń rọ̀lẹ̀ lórí mọ̀mọ́ tí ń bá fa wàhálà lọ́jọ́ sí mọ̀mọ́ yẹn ti lọ dig into his àṣírí ó tú àwọn àṣírí kan tẹ́ ẹ bá rí ilé àti school ti David Umahi tó ń kọ́ òun ló sì pé EFCC sí mọ̀mọ́ onímọ̀mọ́ win homes mọ̀mọ́ yẹn tún ségesège àṣírí nínú àkójọpọ̀ ròyìn láti lọ àní ìlònà abala àfipàkà tó rógùn díẹ̀ ó fi fídíò rẹ̀ hàn wá mo ní ṣé mínísítà àbí former governor ló ń kọ́ àdúró ilé ìbò ló ti rówó tí EFCC ò bá lè gbé kò kúkú ní immunity mọ́ tí EFCC ò bá lè gbé ajẹ́pábòsí náà fi ń ṣe. à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni ó ti túra rẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ó lè dangerous wọ́n ti kó gbogbo ẹ̀rí dangerous rẹ̀ wọ́n ti kó síta. bàbá tí wàá kó ń bẹ̀ tán ayé àánú ròyìn kan tí wọ́n ní rìpọ́ọ̀tù tí àwọn àjọ kan gbé jáde pé Nigeria ranks 4th as Sahel leads global terror. wọ́n ní Nàìjíríà gbé ipò 4 mi máa ṣíwájú wọn nínú olóríire àwa la máa ṣíwájú wọn bàràràrà nínú olóríire bá pé gbà o ẹ gbọ́ àwa la máa ṣíwájú wọn àwa èmi àtàyà la máa ṣíwájú gbogbo aláṣíwájú wọn ṣùgbọ́n nínú ipò 4 tí Nàìjíríà gbé wọ́n ní nínú àwọn orílẹ̀-èdè lágbàáyé tí wọ́n ti ń pààyàn jù pẹ̀lú tágbésùmọ̀ mi ti ń pààyàn jù wọ́n ní Nàìjíríà ló gbé ipò 4. à ń bọ̀ àwọn tó mú rìpọ́ọ̀tù wá ẹ̀ mọ́ ọkọ̀ wọn àti nǹkan rí bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán á padà sí ọ̀dọ̀ àjọ EFCC wọ́n ní àwọn ẹlẹ́rìí EFCC sọ fún ilé ẹjọ́ bí ọ̀pọ̀ mílíọ̀nù ṣe wọ akoto owó tó ní í ṣe pẹ̀lú Malami mo ní Malami sì gbọ́ kí Sultan kó bá Malami kó bá bẹ̀bẹ̀ ẹrùfà ẹnìkan ló bá bẹ̀bẹ̀ ṣé kò láìkì Malami ni
tó sì wá jẹ́ Rúfàì nìkan ní bá bẹ̀bẹ̀ à ń bọ̀ ń bẹ̀ kì í ti ẹ̀ṣẹ́ bẹ ń sọ fáàrí olólùdẹ wípé kì í ti ẹ̀ṣẹ́ bẹ ń sọ fáàrí olólùdẹ wípé kán filẹ̀ ni tàbí kán kúkú gbé lọ ilé ẹjọ́ bá a bá ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ mínísítà Olúbùnmi Òjó ẹ mọ̀ páwọn náà wà ní nkíà prison gbogbo ẹ̀ka prison abẹ́ wọn ló wà immigration abẹ́ wọn ló wà náà wá ń já mọ̀ wípé gbogbo ibi tí wọ́n pè ní prison mọ́ o wọ́n ní gbogbo correctional centers ní Nàìjíríà wọ́n náà fẹ́ sọ di farm ops káwọn èèyàn mọ̀ gbígbàdó gbé ẹ̀gẹ́ bí gbogbo ẹ̀ ṣé ẹ fẹ́ mọ̀ ṣé èyí wọn ní sọ pé ń fi àwọn ọmọ yìí ṣe ẹrú bó ṣe fi àwọn baba ńlá wa ṣòkòwò ẹrú ńgbà náà rèé o táwọn òyìnbó wà kó wọn tán wà mọ́ kó wọn lọ sí oko sugarcane mo rántí tàwọn ti Portugal dáadáa oko sugarcane wọn kò ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ síbẹ̀síbẹ̀ mọ̀ ṣe náà rẹ̀ àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n kàn rèé wọ́n ní wọ́n fẹ́ tún ayé wọn ṣe ni wọ́n fẹ́ rehabilitate wọn kàn náà wà productive ẹgbọ́ ṣe fọwọ́ sí ṣé abuse ni àbí wọ́n tún ayé wọn ṣe torí lóòótọ́ níbi tó ń pè ní correctional center àti ráwọn ẹlẹ́wọ̀n mi tó yẹ pé wọ́n bá tún padà sí gbòòrò ayé báyìí wọ́n tún máa burú ju bó ṣe kú òun ayé lọ ni kó tó di wípé wọ́n fi wọ́n sẹ́wọ̀n ẹgbọ́ kí ni wọ́n lè ṣe fún àwọn ọmọ ẹlẹ́wọ̀n tó jẹ́ pé tó bá máa padà dé wọ́n á ríra wọn bí èèyàn gidi wọn ní ṣe ìpànlẹ̀ máa ń bọ̀ ń bẹ́ o àjọ yẹ̀wò bó bá jẹ́ kó rí bẹ́ẹ̀ bó bá jẹ́ kó dáa àbí ò dáa sódà bẹ́ẹ̀ bá a bá ti wá kó ń bẹ́ ta ìròyìn EFCC pọ̀ lónìí o àyà lọ́dọ̀ wọn níbi tá a ti gbọ́ wọn ní EFCC returns 3.94 billion naira recovered funds to NNPCL àwọn wo ló kó jẹ bó lówó ìṣerìn 210 trillion là ń wá bóyá náà ti wá rí 3.94 billion naira bóyá kò sì jọra wọn ibi wọn bá ti rí àwọn tó kó jẹ èèyàn mélòó náà mú àbí owó nìkan náà mú wọn méèyàn à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá a bá ti wá kó ń bẹ́ tán à ń gbé àwọn amójú ẹ̀rọ kan bọ̀ àwọn ẹ́sípàtì lórí ọ̀rọ̀ security wọ́n ní à ń fẹ́ sọ lórí àtáàkì tó ṣẹlẹ̀ ń bọ̀ lọ́jọ́ sí tí ó lè mú kí àwọn ọmọ ológun Nàìjíríà kan lè dènà kínní torí ojoojúmọ́ là ń pariwo léèyàn lórí wípé ta ló gbàbọ̀dì fún wọn ta ló ń pa bó ti jẹ́ pé lánàá náà wọ́n dáná yá wọn ní wọ́n sì ń ka òkú àwọn ISWAP yà fún ní update lórí ẹ̀ náà wọ́n náà ti ka 80 nínú àwọn ISWAP tán pamọ́ ló tiẹ̀ ti dààmú ní ṣùgbọ́n kan náà kan fi sí ojúlala kan fi sọ́rí torí bẹ́ẹ̀ ṣe pa 80 nù wọn ní ìsìn wọn á fẹ́ fọ̀rọ̀ yàrá wọn á fẹ́ dán nǹkan wò mo ní ẹ gbìyànjú ká ẹ máa pa wọ́n lọ gbogbo àrípẹ́ǹtì tó ti wá tán báyìí wọ́n ti ẹ̀ láwọn Haúsá náà ti ń pariwo wípé gbogbo repentant táwọn ń ṣe ẹ̀wò bó ṣe àsán tún pa àwọn èèyàn rẹpẹtẹ ní Katsina náà gbogbo bó ṣe jẹ́ àgbẹ̀spart yẹn bọ̀ yóò sọ fún wa o bóyá ẹjọ́ làwà máa rò bóyá àwà máa gbé gbèsè ṣùgbọ́n ìgbésẹ̀ tí àwọn ọmọléeṣẹ́ ológun pàápàá jùlọ táwọn ojú òfurufú gbé lánàá bóyá kan chief security àbí security chiefs kan sì múlé sí ibi táwọn wèrè wà nígbà jẹ́ pé wọ́n ti mọ̀ pé kọ́ta wọn náà ni wọ́n mọ̀lé wọn wọ́n mọ̀ ọ̀nà wọn ibẹ̀ náà láti mú list tán rí lára nígbà tán pa wọn ISWAP àtàwọn Boko Haram tán lánàá àwọn list ibi tán ti fi sílẹ̀ pé wọ́n fẹ́ attack ní tàn sọ́rí gbogbo coordination wọn ibi báyìí la máa attack nínú oṣù ibi báyìí la máa attack nínú ọdún tí ń bọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ lówó a rí list àwọn tán jẹ lówó àtàwọn tó jẹ lówó àwọn tán ń bá ṣe wọléwọ̀de nínú ìlú a rí list yẹn à ń bọ̀ ń bẹ̀ àmú wá fún ilẹ̀kùnrẹ́rẹ́ wà ní ríjú báyìí lọ nínú gbogbo àkòrí ìròyìn wa bí àfikún bá wà ẹ mọ̀ bá nínú bọ́dí ìròyìn ó yá ẹ̀já catapult sínú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole ẹ̀wẹ̀yẹ o ẹ ṣe cheese ẹ ṣe Mushin ẹ ṣe ọlọ́ọ̀ṣà ẹ sọ wípé ilẹ̀ Yorùbá nìkan ni mùsùlùmí alálàáfíà wà nítorí bẹ́ẹ̀ no space no way fún sàríà lọ nílẹ̀ Yorùbá àlàáfíà ìjọba nílẹ̀ Yorùbá ẹni ẹmọ́ kò bá wá ẹmọ́ kò bá wá ẹ̀yin alákatakítí ẹ̀tẹ̀yìn alábọ̀dé wọn nílẹ̀ Yorùbá mo ti ń fásitì jù no Sharia in Yorùbá land àlàáfíà láfẹ́ àfi pákà àdúpẹ́ o wọ́n ti ní Friday lọ́jọ́ ọdún gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá kìyìn o àsọdúnmọ́dún láwọ́ àsọdúnmọ́dún ẹ mọ́ ní àsosùmọ́sù láwọ́ àsosùmọ́sù àwa tá a sọdún yìí látún sẹ̀mí lágbára Ọlọ́run àmìnà ya rọ̀bì kúnpá yakun mo ti yà sí bó ṣe rínú ìfẹ́ lẹ́sìn tiwa lórí ìkànnì alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole. ẹ̀yà wa sáré fún ní update lórí ti Iran, Israel àti Amẹ́ríkà àná la gbọ́ tán sọ wípé lára àwọn bọ́ǹbù tí wọ́n kó lọ sí
UK lọ́jọ́ sí tán load tán wá gbàbẹ̀ kó lọ sí Strait of Hormuz. Wọ́n náà ti ju àdó olóró kan ara wá ran bọ́ǹbù lọ́wọ́ ń bẹ̀. Wọ́n ní abẹ́ẹ̀lẹ̀ tí àwọn Iran tán kó àwọn missiles wọn tán fi ń sọ̀rọ̀ bí agbọ́n, tán jù sí UAE, tán jù sí Saudi Arabia, tán jù sí Qatar. Wọ́n níbi tán store ẹ̀ sí ní Amẹ́ríkà bá bọ́ǹbà dìbẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá rí wọ́n sunkún báyìí ni mo tiẹ̀ tún gbọ́ o. Wọ́n ní president wọn ọ̀tọ̀ láyàtọ̀là, ọ̀tọ̀ ní àwọn ọmọ rẹ̀ tó fẹ́ gbẹ́sẹ̀ wọnú bàtà rẹ̀. Wọ́n ní president wọn náà ń bẹ̀bẹ̀ báyìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Strait of Hormuz, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn countries ní Europe wọ́n náà fọ Amẹ́ríkà jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní àwọn ògbógun àwọn ògbọ́tẹ̀. Bẹ́ẹ̀ náà ni Iran náà ń lérí wípé kàkà kíkú mọ́ jẹ́ sèse àwọn ò fi ṣàwàdànù pé ara ò ní rokùn ara ò ní ro adìyẹ ni. Bẹ́ẹ̀ bá ní ẹ pa àwọn run àwọn náà àwọn náà ò fà mí lẹ̀ tẹ́ẹ̀mọ̀ fi rántí àwọn wípé àwọn jà fìtàfìtà mú l'Amẹ́ríkà náà ti sọ tẹ́lẹ̀ wípé àwọn ò ti expect pé ẹ lè mira tó yìí. Ṣùgbọ́n Amẹ́ríkà dì pẹ̀lú wọn tí Iran ò bá káwọ́ sókè tán bá tètè káwọ́ sókè yóò ní agbára o. Àwọn ará bí wọ́n fẹ́ bá wọn ná tán bí owó ni o. UN sì rèé wọ́n ti ń propose wípé bọ́n ṣe máa ṣe ètò nuclear weapon wọ́n náà ń fẹ́ yí padà wọ́n fẹ́ tún ètò ṣe torí àwọn náà ń wòran ẹnu wọn ò kálù ẹnu wọn ò kálù jáde lórí ọ̀rọ̀ ti kìndé ẹ bá ń tẹ́fọ́nrán yẹn sí kárí tẹ́ bá rí inú tunnel underground náà ń rè ṣe gbogbo nǹkan wọn sí torí wọ́n ti mọ̀ pé Amẹ́ríkà ṣùgbọ́n Amẹ́ríkà ju àdó olóró kan wọ́n ní 5,000 pounds wọ́n ní B2 bomber wọ́n lòun ló wá dá iná yá wọn o bá rí àdó olóró tán jùlẹ̀ àdó olóró bọ́ǹkà ni. Bẹ́ẹ̀ náà la gbọ́ wípé Israel tún ju àdó olóró míì sí ibi epo wọn torí wọ́n ti bà gbogbo ibi tán ti ń rí epo ìyẹn Iran wọ́n ti bà gbogbo bẹ̀jẹ̀ báyìí gas up àti gáàsì wọn àti epo wọ́n ti ju àdó olóró Israel wájú yẹn Amẹ́ríkà ń ju tiẹ̀ Israel ń ju tiẹ̀ ọwọ́ dùn wọn. Bẹ́ẹ̀ náà ni Lebanon náà ń ran Iran lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni Israel náà tún dáná yá Lebanon náà àsìbáṣe wá gbọ́ ní ìsìn wọ́n ní náà ti retaliate o. Wọ́n ní Qatar náà dojúkọ pé bẹ́ẹ̀ bá bàtà wọn jẹ́ àwọn ògbà ti Qatar jẹ́. Wọ́n ní Iran náà ti wá dáná yá the largest LNG plant ní Qatar. Mọ̀lẹ́lẹ̀ máa ní agbára ó máa bá ojú máa bá imú lóòótọ́ Nàìjíríà wà máa yọ̀ wọ́n bí ilá Nàìjíríà wà máa yọ̀ bí ilá nìkan kan mọ́ fi ìnira bá àwọn aráàlú torí kan pèsè fún aráàlú kan tó pèsè síta. Ibẹ̀ náà látún ti wá ń gbẹ́ wọn ní owó gáàsì ó ti jump up 23%. Mo ní pápápá Dangote kan ń sáyé Dangote kan ń sáyé ṣùgbọ́n NNPC epo rọ̀bì lẹ́ẹ̀sá àbí epo petrol lẹ́ẹ̀sá refine gáàsì ni àyà ní ṣe bí tó bá refine epo kìíní náà wọ́n rí gáàsì refine. Mo ló mọ̀ wàgà táìmù tó yẹ kí NNPC máa jẹmù láre o. Ó dá owó ẹja tẹ̀síwájú àròjọ musolókù o. Ó dá níbẹ̀ ẹja wá sáré yà lọ́dọ̀ Umahi ọ̀tọ̀ ni arábìnrin tá a mú bọ̀ o arábìnrin Win Homes. Ó tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ṣùgbọ́n ẹja kọ́kọ́ yà lọ́dọ̀ Umahi tó náà ó dọ́gbọ́n fóun ránṣẹ́ sí àwọn ọ̀tá rẹ̀. Mo mọ̀ pé sóò rẹ̀ ní ń báwí èmi sì mọ̀ pé sóò rẹ̀ ní ọmọ báwí ní kọ lẹ́tà sí àti ìyá yìí arábìnrin Win Homes. Ẹja gbọ́n tó náà sọ tó fi dìfẹ́ǹdì ara rẹ̀ ká tó wá lọ sínú àkójọpọ̀ ròyìn bá a bá dé lábalẹ̀ èèyàn olólùfẹ́ wa níbi tán ti tú àṣírí rẹ̀. Our Papa did this. Our Papa did this. Thank you. The support that the president is giving to us is unprecedented. He's a man that understands the strength of infrastructure for the development of any nation. When we came on board 2023, social media everywhere, people were complaining about bad roads, bridges that got spoiled, and the president went into action. But one thing I asked is, all those people complaining, they started complaining because they saw a man of infrastructure, the president, on board. Yes. Nobody was complaining before that time. If the amount of complaints we received in 2023, if they were received before 2023, there is no way our roads and bridges would have been the way we inherited it. So I want to thank him very seriously. And I thank him because he's quite a very unique, boss. Yes. He's a man that has never interfered in the affairs of the Ministry of Works. He has never asked us to give contract to anybody. Has never asked us to
give this price. So when people darken council without knowledge, I pity them. I say, hold me responsible, and they confront me anyway so that we can dissect the unit cost of any of the elements of construction. You know, when I was in Ebonyi State was so neglected. You know, people will count 35 states and say there is one remaining. They say, I say, okay, we need to punish them, and so the way to punish them is infrastructure. And so we started to construct, you know, concrete roads, 14 flyovers, bridges. And it was not enough. I said, no, there is a junction, a Caribbean junction. I want everyone that comes to that junction, let him stop and ask question, which way should I follow? And we did 5-way, you know, flyover bridge. And with a fountain, you know, roundabout at the top. Until today, people get there and they will stop to ask which way do I follow. And that is what we are doing at the federal level. Go to social media, for those that go to social media, you'll find out that there is almost no complaint. In fact, those who are complaining, I even complain, you know, for roads that are not federal roads. So everybody believes that President Bola Tinubu should do all roads in Nigeria, and he's doing that. Even through constituency projects, he's doing roads that are not federal roads. And so when people are angry and are darkening council, you know, without knowledge against me, they don't know they're promoting me. Because a woman said to a man, if you want to woe me properly. If you want to criticize me constructively. You know, not this social media this thing because of politics. I do not care. You can see me smiling. You can see me moving forward. There is no amount of gang up that will stop the, you know, innovation in Federal Ministry of Works. When we came and introduced concrete roads, we got the worst fight. You know, we didn't know who we were fighting. Even some people sitting on the table with us, they were fighting us and we didn't know. But because whatever is born of God, overcome it. And when I say any man that is anointed of God is a dangerous man, and that's why I say this man is dangerously anointed. When you are fighting the man, there is no one that ever fought me that remained the same, because grace past grace. And so it is important that they come to know, and they will know that I am not disturbed there at all. I am a man of God. I'm committed to the affairs of the country. I'm a partner in the nation building. I support the president. I support him. Whatever you are, this mouth will not close in supporting the president, because he has taken back our country. Okay? So whatever politics you belong, the Southeast, we continue to be encouraged to support President Bola Tinubu in the second tenure. Ó náà lẹ́gbọ́n yẹn a fi òkò kan pẹyẹ méjì ní nítorí ibi tí ìyá Winhomes ti bá wí ló yẹ ká ti lò, ṣùgbọ́n òun ló ta sí wọn, ó ta sí Sowore, ó ta sí àwọn tí ń bá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára wípé òun ní grace of God, pé wọ́n ń gbé kiri pé òun wà dangerous. Ó ti wá yí báyìí bó ti jẹ́ wípé dangerous ẹbí ẹ̀ méjì sẹ́ẹ̀mẹ́ta láti gbọ́ dangerous man lẹ́nu rẹ̀ pé òun dangerous tí ò fi anointing sí ní ìsìn tó ti fẹ́ fi kó bá àníbẹ̀ bá gbọ́n tí ìyá Winhomes sọ. Mo rò pé lẹ́yìn ló gbọ́ tó fi rè hard anointing sí dangerous rẹ̀. Ó ní anointing òun dangerous, ó ní grace òun kò ṣeé forí sọ, ó ní ó dàbí ẹyin tó rè forí sàpáta ni pé rírun ni ó rùn, bóyá òun wá lẹ́yìn bóyá òun làpáta á mọ̀, nítorí ó ti ní man of God lòun o, òun sì kárí grace lọ́pọ̀lọpọ̀. Ẹjẹ́ àtẹ̀wájú náà abala àròjọ musolókun. Ó dára káàbọ̀ padà mọ́jà pẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, ìmíkímí lọ̀rọ̀ rẹ̀, bí wọ́n bá sì pẹ́ lórí ìmíkímí èsì kéèsì àmọ́ ohun yẹn èsì ọdẹ. Ó ra níbẹ̀ ẹjẹ́ sáré yàbàrà sọ́dọ̀ arákùnrin kan lára àwọn legal expert ní legal practitioner. Ó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wike àti new development tí Wike kọ́lé rẹpẹtẹ, ilé ńlá, ilé tó ṣerégede fún àwọn adájọ́. Ó wá ní òní àmọ̀ràn fún àwọn adájọ́ o pé wọ́n gbọ́dọ̀ gba ilé yẹn lọ́wọ́ Wike. Wọ́n ní ń tán ti gbà tipẹ́tipẹ́. Ó náà gbọ́dọ̀ gba ilé yẹn lọ́wọ́ Wike nítorí pé it's tantamount to ẹjọ́ fẹnu ara rẹ̀ sọ, ìbò rẹ̀ pọ̀ jù fẹ́mi. And for the issue of executive rascality we have seen and their influence on judiciary, how we can solve this problem is simple. See, the judiciary has the bulk of work to do, because they must carry themselves with respect, they must carry themselves with honor as against what the pressures from these politicians. Let me say this. The politicians would always look for ways to compromise the judiciary. But what makes the difference is the character and integrity of the judge. That the judge stands firm. There were times we had people like the Justice Oputa of our world and the rest of them
We knew about their integrity and their personality and how firm they stood on critical issues that affects this nation and that affects major politicians. But these days we seem to be a little bit weak in this particular regard. And I have always said that judges have to be the ones to correct this whole thing, because these politicians will stop at nothing. They will stop at nothing to try to influence judgments of courts. So the judges themselves have a duty, not just to themselves, but to Nigerians, to make sure that they are always firm on issues, even when this enticement comes. Then the National Judicial Council, as well as the Judicial Service Commission, must look for ways to as well protect judges from the actions of these politicians. If Yes Owike builds houses and says he's presenting it to the judiciary has a right to reject those houses. They have a right to reject those houses. It must not be, there's nothing on earth that says that they have to accept those houses. Those are not just mere houses built for judges. Those are mansions. This was the same thing he did in River State, where he built houses for judges. And we raised up this concern that the judges that they didn't give houses, they gave them 150 million. What does that simply mean? That you're giving a judge 150 million in lieu of a house? And you tell me that it is not corruption, there's no corrupt practices in it, or there are no intentions? And this is the same person who still runs back to this court. This raises serious concern. And that's why we are saying that judicial officers would have to reject those houses and let the judiciary look for ways, cater for the welfare of judges. We cannot continue to allow these politicians to... One of the reasons why you see that judges are quite reserved and kept protected from the general public is because of the importance of their role in our society. Ẹgbọ́n bó bá sẹ́yìn ni ṣe máa reject ẹ̀ pé ẹ̀ ní gba ilé ìyẹ̀wò adúrú ilé tán kọ́ fún ẹ̀. Ẹ jọ̀ọ́ sá láwọn developer nù léyìí. Èlò ní ilé ìkọ̀ọ̀kan lè tó bẹ́ẹ̀ bá wa value ẹ̀ bá wa value ẹ̀ èlò ló lè tó ẹ mọ̀ wọ̀rí location torí a gbọ́ pé location ibi tán kọ sí fún wọn lówó ló bá dé ẹ mọ̀ mú ilẹ̀ mọ́ building orí ẹ̀ lásán ni kẹ́ ẹ bá wa ṣe calculation rẹ̀ kẹ́ ẹ bá wa value ẹ gbọ́ ẹ̀sùn tí arákùnrin yẹn fi kan Wike à ń bọ̀ lọ́dọ̀ sọ̀rọ̀ náà sọ̀rọ̀ bó ti ẹ̀ jẹ́ pé ìkan lára wọn náà nìyàwó Wike o a sì gbọ́ wípé wọ́n fún wọn sálárì gidi láti bàtàrí olóró dẹ́ ti débẹ̀ wọ́n ní 300% ni wọ́n increase sálárì wọn sí èmi ò rò pọ́n wà lábẹ́ àwọn NLC yẹn Nigeria Labour Congress ń táwọn ẹ̀wọ́ lébó ṣe lọ orin gèdè ó fẹ́ dàbí London ìlú ọba ṣùgbọ́n lọ́rọ̀ kan èmi ò rò pé àwọn ilé kọ́ ilé yìí o wọ́n sì sọ wọ́n ní jọ́ọ̀jì kọ̀ọ̀kan lọ́dọọdún gba 61.4 million naira lẹ́yìn bàtà rẹ̀ olódòdẹ tí wọ́n ti tọwọ́ bọ ìwé wọ́n tún review salary wọn 300%. Èló ni wọ́n fi kún owó oṣù àwọn òṣìṣẹ́ tán fi 300% kún owó àwọn adájọ́ láti tẹ́ wọn lọ́rùn náà ní kán wọ́n bá wò ta bẹ́ẹ̀ náà ni tó yẹ kán ṣe fáwọn ọlọ́pàá àtàwọn àmì rèé o ọ̀ràn tí wọ́n sì sọ wọ́n ní àwọn ló yẹ kán gbọ́ bùkátà wọn wọ́n ní kì í ṣe àwọn executive ló yẹ kó mọ gbọ́ bùkátà wọn arms of government wọ́n mẹ́ta nìyẹn wọ́n náà tó gbọ́ bùkátà ara wọn torí wọ́n ìyá máàkì owó fún wọn nínú bọ́jẹ́ẹ̀tì ẹ̀sìn gbọ́ntán ní Wike náà ṣe nígbà tó wà ní gómìnà ní Rivers wọ́n ní 150 million naira ní ẹni tí ò bá kọ́lé fún yóò gbowó ó di dandan ó gbà kan nu méjèèjì kí ni ń fún wọn lówó sí kí ni ń kọ́lé fún wọn sí ìyàwó rẹ̀ náà gbà ń bẹ́ báyìí o ìjọba kan sì ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó bá gbogbo lé ìlọ́wọ́ wọn pátápátá porogodo wọ́n tiẹ̀ tún bá wọn kó kinní sínú ẹ̀ wọ́n fọ́ ní ìṣe ẹni o yìí ṣe pé ilé lásán tán sẹ̀rọ̀ èrè mọ́ ṣe kíní o mo rí èsì mo ráwọn ẹ̀wà wọn ilé ọba wọ́n sì náà wó ibì kan náà fi kọ́lé fáwọn o bí tèèyàn kan ò bá bàjẹ́ tèèyàn kan ò lè dá Nàìjíríà 3 arms of government ní nínú bọ́jẹ̀tì wọn ní bọ́jẹ̀tì ara wọn executive arms of government ní tiwọn ibẹ̀ láàrin olódó rẹ ti ná owó lórí ọ̀rọ̀ bọ́n ṣe ń ṣèlú bọ́n ṣe ń tún bọ́n ṣe ń lọ tó ń travel tó ń padà bẹ́ẹ̀ náà ni wọ́n bu owó fún àwọn executive wọ́n bu owó fún àwọn senator àwọn lawmaker so ó kàn dàbí ẹni wípé kí ààrẹ olódòdó wá ní kí wọ́n tún lọ kọ́lé fún àwọn senators àtàwọn house of rep àwọn náà lè béèrè ẹ̀tọ́ wọn nítorí mo yín kọ́lé fáwọn judiciary jùdí dọ́dọ̀ àwọn náà wá kọ́lé fáwọn náà wọ́n lè béèrè ẹ̀tọ́ wọn 3 arms of government meanwhile wọ́n ní owó oníkálukú wà wọ́n ti bù fún ó wà nínú bọ́jẹ́tì o ẹ jẹ́ agbọ́n tí Sowore sọ ká mọ̀ pẹ́ lórí ẹ̀ ó máa ń dùn èèyàn gbogbo atótónu tá a máa ń ṣe ìgàn àárín èèyàn gbèjà wa. That if you are brought before a judge that collected house from Wike, just tell the judge to recuse himself. There's no judge who is going to take that mansion who can never do justice in Nigeria. It's not possible. You know, no judge. And this is not the first time judges are challenged when they are ethically compromised. Gani Fayemi challenged Supreme Court justices who collected Mercedes-Benz from Babangida during Abiola's time. And they couldn't sit. And those Mercedes-Benz have now
become extinct, the judges have died. Yes. But Gani's name and his position at that time remains forever. Any judge, even if these are judges that's handling my case, if I hear that one of the judges that got the house, I'll tell him to recuse himself. There's no way I can get justice from his judge who is living in that mansion. In fact, the moment you get that house, you will not be living in Nigeria anymore. Yes. You will not think Nigeria, you won't behave Nigeria, you won't see Nigeria. Those are mansions that are meant for corruption. And those places should be reallocated immediately to doctors. Yes. Because doctors will save more lives. And I'm sure some of the doctors are willing to even share the apartment. True. So one of them can take like 10 doctors, especially all these resident doctors, young, vibrant, and savvy. They are willing to just find a mattress to sleep. Why is Wike not building houses for teachers? Yes. Why are they not building houses for even all these policemen that are killing people on their behalf? You know. And I heard that after giving houses to judges, the registrars and the court workers are complaining and came and gave them land too. Yes. So that he can corrupt them. Because those ones are saying we are the ones who help the judges carry out corruption, so also settle us. This is what I heard happened to some of the staff here. Lẹ́yìn náà ń gbọ́ oníkálukú ń béèrè tiẹ̀. In fact, tán bá kọ́ barak fún àwọn tó wà abẹ́ executive ni ọlọ́pàá wà, abẹ́ wọn ni àwọn army wà. Àbí kán tiẹ̀ fowó yẹn increase owó àwọn army tán jagun ní kíni. Kán kọ́ fún wọn. Tàbí kán fi ṣe incentive fún wọn. Ìwọ bá ti lè pa 100 Boko Haram àbí 200 Boko Haram, ó gbalé. Ẹ wá wò báwọn ọmọ yìí ó ṣe ṣiṣẹ́ takuntakun. Ó rẹ̀ jákun bẹ́ẹ̀ já sáré yà lọ́dọ̀ King Muchi. A gbọ́ wípé ó rìnrìn àjò, ara ẹ̀ ti balẹ̀ ní ìsìn, kò mú ipo mọ́. Ló bá gbé ọ̀rọ̀ bàbá Àjàsíkò sórí wípé ẹ jẹ́ kó ń fẹ́lẹ́ ìpadà sí limelight opportunity lélẹ̀ mú lọ́mọ ìgbọ́n. Bóyá sì kọ́ débẹ̀ ni ló bá rè fún bàbá Àjàsíkò lówó. Làwọn èèyàn wá ń sọ̀rọ̀ sí ẹ gbọ́. Ṣé ó yẹ kí bàbá Àjàsíkò gbowó lọ́wọ́ ẹ̀? Wọ́n gbà wọ́n ní ìdí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń sọ wípé èlò ló fẹ́ fún bàbá Àjàsíkò. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn tó ń tàbùkù bá bàbá Wálé Adénúgà tó sọ̀rọ̀ lánàá wípé àwọn máa ń fún wọn lówó, àwọn ra mọ́tò fún wọn, wípé gbogbo wa la gbádùn bàbá Àjàsíkò. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá aṣọ atótónu wípé ẹ ṣe fún wọn. Tẹ́ bá ra wá àwọn èèyàn tó ń ṣe fún wọn ní ìsìn, kò yẹ kẹ́ tún wọn bú wọn wípé wọ́n ń ṣagbe lórí agbágbé. Ọ̀rọ̀ burúkú lẹ sọ lẹ́nu ó sì fi hàn wípé ẹ̀ ń ṣẹ̀tanú wọn torí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ dá bàbá ìlọ́lá ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ kán fún bàbá ìlówó gidi. Ẹ jẹ́ àgbọ́ díẹ̀ nínú táwọn ọmọ Nàìjíríà ń sọ. Eco Maestro says, this scripting from the lady is very poor. You don't even know who Papa Àjàsíkò is because you were too young to have watched him. But you're here shedding tears of what exactly? It's good that he's receiving gifts, but let it be from genuine hearts and not opportunists. Ó dáa mo láìkí ẹni tó sọ̀rọ̀ yẹn, ó sọ̀rọ̀ sí King Muchi wípé opportunist ni ó fẹ́ lo bàbá Àjàsíkò láti fi padà sí limelight ni pé gbàwó náà bí gan só mọ eré bàbá Àjàsíkò ọmọ eke. Bàbá Àjàsíkò ti wà tipẹ́ ṣùgbọ́n oore ló ṣàṣe bàbá Àjàsíkò. Ẹ jẹ́ àgbọ́ ntí 1 or 2 people tún fẹ́ contribute lé lórí. Ntẹ́yìn náà bá fẹ́ contribute lé lórí ẹ bá ń kọ́ nu comment section. Ẹ mọ́jọ́ ojú 5 lines lọ o. For Papa Àjàsíkò, PR, opportunistic or whatever, I don't get cash. That's the important thing. He's gotten. I like the idea that she responded to the man's public plea and so on. But acts of kindness would have been really kindness if there were no cameras there. You know, it looks good, but you open those little doors for people to criticize. It's unfortunate. However, it's congratulations to Papa Àjàsíkò, and I hope this one is like opening the tap for more and more to come to you. Well, for me, I think that King Michi is only continuing from where she stopped. She's used to this kinds of act, if I may say, and she's using this to reclaim her name and also taking an opportunity to ensure that someone like Papa Àjàsíkò gets what monies that he's asking for. So I don't see any PR as bad PR as it is for her, because right now people are talking about her and she's trending. So she's getting the numbers and it's good for her. It's working for her. She's getting the numbers. She's getting the attention. That's why we are discussing her. So for me, if you ask me, Olamide, I want to shift the conversation even from King Michi, and I want to ask us a question genuinely. What happens to our legends, the ones that are there, the ones that made us smile? Well, I didn't really watch Papa Àjàsíkò, but I've heard about him. I've heard about how amazing that name was. What happened to him? Why is he talking about his struggles? Because I watched that video, I watched the interview, and you can see that this man is really going through a lot. This is not the first time a legend has come out and said, I am suffering now, I need help. What do we really do to our legends? You know, how do they live their lives? What, do we even give them their gratuity? Do we give them what is due of them? So it's not even about King Michi giving. How much did she give him? That money will finish. How will he sustain his life? He said he doesn't have a car. Imagine Papa Àjàsíkò that puts smiles to a lot of Nigerians. Not even Nigeria, the whole of Africa. Everybody knows him. He doesn't have a car he's riding. So it's not even about King Michi giving him money. We need to do something about our legends. And I think a lot of people that are philanthropists, this is the time you should go out. Papa Àjàsíkò doesn't have a car. How doesn't he have a car? Maybe, yes, we can say that, oh, the economy is hard and all of that, but let's try to help. It goes beyond King Michi. I don't want to make it about King Michi. Our legends need to live a good life after they've served us quality entertainment. Ó dáa fún ọmọbìnrin ọ̀pọ̀lọpọ̀ ò mọ nitty-gritty nípa ká mọ̀ ṣeré eré orí ìtàgé orí àgbéléwò nǹkan kan
ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń pè ṣeré producer ni máa ń gba owó ọbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn èrè gratuity nígbà tí ìṣiṣẹ́ ìjọba tó ṣe rí gbogbo copyright nǹkan tí máa ń ṣiṣẹ́ lábúrọ̀dù yẹn tán fi máa ń rí owó gidi wọn ní copyright ń bí o wọn ní o ọ̀tọ̀ ní copyright ẹni tó ní act ẹni tó lórúkọ yẹn ọ̀tọ̀ ní copyright ẹni tó ń act gangan tán bá gbà wọ́ọ̀dù ó níye tó náà máa gbà tí fíìmù tó ṣe inú ẹ̀ bá gbà wọ́ọ̀dù ó níye tó náà máa gbà copyright òun gan fúnra rẹ̀ tó ń act wọn kì í fún wọn ní gratuity kìíní wọn ní retirement plan ìwọ̀n èlò ni wọ́n dẹ̀ ń fún actor kọ̀ọ̀kan sáré wá bá wa act kò gbà ń bẹ́ kódà kí movie tó ti act kí ó máa gba kó máa pa 1 billion lọ every year ẹni tó producer ní gbowó lọ tí ò sì yẹ ó rí bẹ́ẹ̀ tó yẹ kán ní contract fún actor kọ̀ọ̀kan ok 2% wà máa gbà lẹ́yìn bàtà ti san owó acting fún ẹ bó bá ṣe ń bí kíní bá ṣe ń pa owó wọlé torí ìwọ náà ló ṣe wà nínú movie yẹn tó ń pa owó wọlé ok bá wa sign a máa fún ẹ 2% a máa fún ẹ 3% ìgbà yẹn ẹ̀ ní rí wọn kán wá mọ́ tọrọ owó mọ́ ṣùgbọ́n bá ṣe ń treat wọn ní ìsìn bí oníṣẹ́ òòjọ́ ni bí bricklayer tó lọ ṣiṣẹ́ òòjọ́ ṣé àwọn kì í tí bricklayer bá ti kọ́lé kódà kí onílé wá fi léyìn rẹ́ǹtì kó gbé rẹ́ǹtì bóyá oní supermarket ló gbé fún àbò gbé fún school kan mọ́ fi rẹ́ǹtì iye tó nílé bá pa onílé lónìí kò ní pe bricklayer sí mọ́ ṣe ń treat àwọn legend wa nù. ó dá ìyá wa gbé wa débẹ̀ náà abala àwọn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn wọ́n fi dá wa lágara pápá ni òsì òbí àwọn bàbá sọ̀nà. ó máa tún kí káàbọ̀ sínú abalẹ̀ yẹn lólùfẹ́ wa lónìí o mọ́ mi Mary Odùnú ìwọ́n ní ibà no space to share in Yorùbá land bẹ́ẹ̀ ni mọ́ mi funfun lẹ́yẹ ń su ọ̀fàgbélé aláyọ̀ ayé òní tako sí àlàyé àmì àtẹ̀yìn náà mọ́ mi o wọ́n ní wọ́n ti kọ́lé fún wọn ní ìmọ̀ta àdúpẹ́ o ṣùgbọ́n iye àwọn tó ń bọ̀ yìí ṣé yóò gbà wọ́n fún àwọn tí má kókó kò ní bàjẹ́ fún yín ànáyá àmì mọ́ mi kò ní bàjẹ́ fẹ́yìn náà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. pápá láṣẹ kọ́mẹ́ǹtì tòní pọ̀ o bóyá kọ̀ọ̀kan lálò náà àwọn kọ́mẹ́ǹtì yín lónìí ẹ mọ́ bínú bẹ́ẹ̀ náà ni mọ́ mi báyìí bá wà á lò méjèèjì àwọn míì mọ́ ọkọ̀ mẹ́ta mọ́ mi bómi crystal mo rọ́wọ́ ọ̀fẹ́ tẹ́ ẹ̀ nà sí mi 1 2 3 4 5 6 7 8 9 ìfẹ́ mẹ́sàn-án ọmọ ka ìfẹ́ nífẹ̀ẹ́ ń jẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Akérédolú Gbénga wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are great sir God is great bá mi but you are supporting my Oga Sunday too much Comrade Sowore is very right about him èmi náà right about him wọ́n sọ fún un support Sunday Igboho too much ìran mi ni mò ń support by extension ló kan Sunday Igboho ìran mi lèmi ń support ọlọ́run ọba àti pé ẹ ń bá support ìran mi ó tó ká support ẹ̀ náà bẹ́ẹ̀ ni Sowore ò mọ intention Sunday Igboho ó dáa mo mọ̀ pé ó dún ẹ̀yin èèyàn gan ṣùgbọ́n ẹ mọ̀ wòran ṣé Sunday dalẹ̀ rí ni. náà ni mo rí bàbá kan tí ń sọ̀rọ̀ lórí ó dàpọ̀ ní Máyégún lò lórí TikTok mo ti bá pàdé ọlọ́run ló yọ òun fẹ́ kú ńgbà náà ọlọ́run ló ní ẹ̀mí òun ò lọ tóun á ń wẹ ìwọ̀n ní ìsinú sàárè kó ń rí i pé wọ́n ṣe Yorùbá nìsan wọ́n ní ta ló sọ fún ẹ wọ́n ṣe Yorùbá nìsan àti wípé ńgbà tóun ṣe Yorùbá nìsan ṣé Sunday Igboho ló ń tẹ̀lé ni. ṣé ẹ ti wá rí ìdí tí mo ṣe máa ń sọ wípé Sunday Igboho kọ́ là ń tẹ̀lé ọlọ́run là ń tẹ̀lé Sunday Igboho kàn léwájú ni. ọ̀rọ̀ mi ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ Sunday Igboho náà ń tẹ̀lé torí ẹ̀ náà ṣe wà disappointed. ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi rẹ́mi yé control wọn ní Ọ̀gbẹ́ni Bobby baba Mohbad just tried to be celebrity as soon as Mohbad marry him and no man Mohbad marry him so ni Mohbad fẹ́ ni no man can come out to be Liam biological father all the Mohbad estate belongs to him and Liam it doesn't matter what DNA say God bless irọ́ tí DNA bá ní kì í sọmọ ńkọ́ ẹ rè gbé property for Mali bá mi ẹ mọ̀ jẹ́ ń bínú sí yín o ẹ jẹ́ kàn ṣe DNA ṣùgbọ́n bàbá Mohbad kò jọ ẹni tó fẹ́ ṣe DNA rárá at Michael Junior mọ́ mi ní èmi ní tó yàn Michael ó sọ̀nà náà hallelujah láti Surulere ibà gbọ́n má bí wọ́n mò ń jẹ ẹ̀rín pa mí ṣe é rí wípé wèrè iṣẹ́ Sowore díẹ̀díẹ̀ mọ́jà pè ń wèrè irọ́ mọ́jà pè ń wèrè ìlara kò jẹ́ kí Sowore gbádùn ẹ̀ ó ní lára torí ìjọba Tinubu kò tí ì rí ti Sowore rò rárá ẹ mọ̀ jẹ́ káwa pẹ̀lú ọkọ̀ torí àjọdì kankan náà ni ẹ ń bá wèrè ìjà lọ́jà
ń ò lẹ́ẹ̀kọ́rẹ́ tí oṣù mọ́ jẹ́ ká wàá pè bẹ́ẹ̀ lórí àgbàgbé. ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi mo dúpẹ́ Táíwò wọ́n ní bọ́bí mi ọ̀wọ́n mọ́ mi ẹ̀gbọ̀pọ̀ lọ́wọ́ mi o bọ̀bọ̀ you fine o ẹ ṣe you fine o bọ̀bọ̀ you fine yeyeye you fine o tí mo bá jóbìrì o ìwọ ni mi bá bá lọ wọ́n ní ẹ kú iṣẹ́ àtàrà Olúwa máa wà pẹ̀lú yín lórúkọ Jésù àmín mo sì ti fìlà yín funfun nẹ́nẹ́ ní tòní o yóò máa dùn fún yín lórúkọ Jésù àmín kò ní tán kò ní kan láṣẹ Ìdùmarè àwa tún ráàyè o ẹ̀kí àyà fún mi àyà náà ń gbọ́ náà ń kíyìn o ire kàbìtì. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní mo ṣìn olóòṣà Súnwọlé wọ́n tẹ lọ́ọ̀fù sí a. bá mi Àwùjọlá Olúṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tó bá jẹ́ pé àwọn ẹranko ló yí ká àwọn náà yóò hùwà bí ẹranko ní ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọlọ́pọlọ pípé ló yí ká wọ́n ò du ẹ̀mí rẹ̀ ẹ̀sìn òní kó wa lọ́pọlọ láṣẹ Èdùmàrè àmì o àfà ṣèyíkì tó kú ìmọ̀ọ́mù tó kú nígbà tó ń pèrún wọ́n rí fàásì ẹja wa lọ sọ́dọ̀ mọ́ mi Mary Odùnú ìtìmí nìkan wọ́n ní Bobby mi tó tọ́ mọ́ mi ẹ̀yin gan you are truly mine wọ́n ní ọ̀rọ̀ bàbá Mohbad dàbí eré bàbá Wándé Tolúwa nílẹ̀ bẹ́ẹ̀ ni tí kò fẹ́ kí wọ́n sin òkú kó náà mọ́ bá kú pẹ̀lú wọ́n ní ẹni burú mọ́ o ohun ẹni tó máa sọ fún ni o Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. báwo mi Kẹ́hìndé Òsèní Sálímà wọ́n ní ẹ̀ka alẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun sa o àkó ọjọ́ mẹ́ta o ẹ̀mí yóò gùn ní agbára àwọn alálẹ̀ àmì lágbára àwọn rúmọ̀lẹ̀ mi ti ń gùn o wọ́n ní àti gbogbo àwa Yorùbá pátápátá bíi ti ara yín náà o. mọ́ mi Ọlápẹ́jú Okozo ní Ọ̀gbẹ́ni Bobby Sowore need help. Ó dàbẹ́ someone should take him to psychiatric ibo Yaba apá òsì Sowore náà ń gbìyànjú ó ń try kàn jẹ́ pé àwọn àsọjù ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà míì àti àmọ̀jù he looks restless and confused Yorùbá nation tètè dé o. mọ́ mi tó iná rí wọ́n ní Sowore don smoke igbó. bẹ́ẹ̀ náà ni at Tuntoy Network wọ́n ní ibà confam historically Iran was never mainly a Christian country but Christianity existed there for centuries after Shia Islam became dominant. Christians remained a minority. mọ́ mi mo rohun Adébọ̀ àwọn náà máa ń kọ́ mi bá ṣe máa ń pè kíní yẹn ní lédè òyìnbó ní ti USA minority táwọn máa ń pè minority. kọ́mẹ̀ntì yín ju 5 lines lọ mo bá yín gé ni o wọn ò ní bá yín gé tọ̀la o. wọ́n ní despite challenges they kept their faith strong they memorized Bible verses and continue to share the gospel. from Ghana bá mi yọ yẹn aṣojú ọmọ Oòduà ní Ghana nù ẹjá wá dé ọ̀dọ̀ mọ́ mi Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà alálùbáríkà mọ́ mi ẹ ṣeun alálùbáríkà lẹ́yìn mọ́ mi náà ibà aláyọ̀ mi ibà ọmọ àyíyè dòdòdò ibà Oòduà nation ibà ẹ̀mí ọ̀gá God is with you. How is my aya is here doing great. Only thanks for caring for this family with your educative and meaningful news. More strength. Mọ́ mi ẹ ṣeun I love you. I am bínú that we love you. bá mi Abdulman Kalfi wọ́n ní ó bí àyà isba ò lè mú agbésùnmọ̀ mi nítorí pé a lè yí kòkò bá ṣe yí odó a ń bá yírú ẹ̀ yóò fọ́ pẹ́ ni wọ́n ní kì í dẹ́ ṣe bí a ṣe lè dí pẹ̀lú ọ̀gbẹ̀rì la ṣe lè bá wa àwò wí. ó dà ẹ jẹ́ a lọ sọ́dọ̀ bá mi Fọlọ́runṣọ́ta ní mọ̀lá o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Sowore kì í ṣe èèyàn wọ́n ní kò wúlò fún ìran Yorùbá àti pàápàá Sowore yóò fẹnu kọ tí ó sì máa mú ìpalára wá fún un tó bá yá o ohun tó máa pa lẹ́nu mọ́ ó ń bọ̀ lọ́nà Yorùbá nation November wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu. mo tún kéde lẹ́ẹ̀kan sí ẹ má bínú o bá àbá lè lo kọ́mẹ́ǹtì yín lẹ́ẹ̀mejì kọ́mẹ́ǹtì pọ̀ lónìí ni o ẹ jẹ́ wá lọ tààràtàrà sọ̀rọ̀ mọ́ mi Olúfúnkẹ́ Fájimólú news wọ́n ní kí ló ń dùn nínú wọn àwọn Nigerians ní UK yẹ̀yẹ́ wọn nítorí ìgbà wọn ó burúkú fún ọmọ Nàìjíríà pẹ̀lú gbogbo gbèsè tán jẹ táàrí kókó. new minister in charge of tax said that Tinubu used the subsidy money unwisely. ó mà ṣe o àpà. at Kenny Boy bá mi ní who asked you to give birth to 5 children is it not too much? I gave house to a policeman and he behaved himself even is the one to increase house by himself. ẹ̀yin lè fún ọlọ́pàá ní kíní ọlọ́pàá tẹ́ ẹ fún yẹn ọlọ́pàá gidi ni. mọ́mí Dorcas jálò wọn ní àfipáka cheese mo ṣe olóòṣà wọn bú sẹ́rìn ayọ̀. bá mi òkè ńlá adédọ̀tí mo ti dọ́dọ̀ yín o ibo ni kí n jókòó sí ọ̀dà kí n jókòó tí yín wọ́n ní olùkú mi Bobby orí Sowore yìí ti gbálẹ̀ o ń ṣe ló ń wá publicity láti ọ̀dọ̀ àwọn ọmọ Ìgbò kó ṣe jù bẹ́ẹ̀ lójú àlá ló máa ti rí presidency seat yẹn amòkùnmẹ́kọ̀ òpònú ọ̀dẹ̀
Mọ́mí Stella Ogunbájọ wọ́n ní Sowore kí ni Sunday Igboho rà lọ́wọ́ rẹ̀ gan tí kò sanwó jẹ́ ká mọ̀ ká lè sanwó náà padà fún àbí ní tèmi ara ló ta tí o bá jẹ́ pé Igboho tẹ̀lé ẹni kò ní sáriwo ṣùgbọ́n ó fẹ́ gbé orúkọ bàbá Tinubu sétí wọ́n ní wọ́n ló mọ nǹkan tẹ́jọ́ dàpọ̀ fi Igboho sílẹ̀ o. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní lórí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin wọ́n lọ́gbọ́n ló gbà o. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o mọ́mí ẹ̀ka wọ́n ní ẹjọ́ mi ò kì í ṣe fáwọn bàbá Tinubu but bàbá kò triple money fún all governors pé kán fi tún ìlú ṣe ṣùgbọ́n ìlú òromi ara wọn rẹ̀ jẹ́ o síbẹ̀ wọ́n ń wọlé so wọ́n á sùn ta ó lágbára o wọ́n tẹ lọ́ọ̀bù alárànbarà sí a bẹ́ẹ̀ náà ni mọ́mí Anna ń sùn wọ́n ní pọ́ọ́pọ́ọ́pọ́ wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu odua nation no going back. At Queen Esther wọ́n ní hello Mr. Bobby mo dán lóhùn ní how are you mami. At Agnes Ọ̀ṣọ́adé mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o Sowore will soon meet his Waterloo nítorí ìlú tó ń dún gbámúgbámú ó ṣetán láti fàyà Ọlọ́run yóò máa sọ wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọ̀ ire kábìtì mọ́mí ní tàṣírí ẹ já wa lọ sọ́dọ̀ mọ́mí Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run kú iṣẹ́ rẹ o wọ́n ní ti ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ Sowore kò tó nǹkan tí à ń lọ àdàbẹ́ o wọ́n lájà rẹ̀ ló ń gbó wọ́n ní kó rántí pé fàlì yàtọ̀ sí fáìlì kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ CSI ìwẹ́dẹ̀ la máa fi pa bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ bá mi kí àyánú Sharia in Yorùbá land wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ìyàwó mi mọ́mí dáadáa fún mi Lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olólùfẹ́ àwọn ọmọge nǹkan kò ní sẹ́mi yín àmì àtẹ̀yìn ọmọge mi náà CSI aburú kò ní tọ́ sí yín we love you so much sir Obi you are too sweet love you wọ́n tẹ love sí wa àti nǹkan panu wọ́n mi ń kó mi jẹ wọ́n ńlá mi ẹ já lọ sọ́dọ̀ wọ́n mi Dorcas jálò òun ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyàwó àtàtà wọ́n tẹ love sí ẹ bá ń kí dádì o kẹ́ẹ̀sì bá rántí fi àtàtà sí ẹ bá lọ bá wọn nulẹ̀ ní dádì wa àtàtà àyà àtàtà ní ká kí ẹ kí wọn àtàtàlì bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọpẹ́ èèyàn láti ògo fún Ọlọ́run wa alihamdulilayi rabbil alamin. ẹ jẹ́ wáyà lọ́dọ̀ mọ́ mi Victoria Badejo wọ́n ní good evening to everyone ó bí an amazing àyà wọ́n ní ọ̀rọ̀ ìdìbò 2027 tún bẹ́yìn yọ òṣòwò rẹ rọra kí Ọlọ́run sọ ẹ̀ ò CSI ride on ojú gbogbo wa ni yóò ṣe o ogun Israel àti Iran ti di yanpọn yanrin àfikọ́ Ọlọ́run gba gbogbo wa o. At Mọ́mí Kemo Blonsky wọ́n ní Sowore hates the fact that Sunday Igboho is well recognized more than him. Wọ́n bú sẹ́rìn ara ló ń ta Sowore he go explain tire local champion ní Sowore. Mọ́mí Christiana Mustapha wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mọ́mí ẹ̀ka o wọ́n ní akó àtàrọ̀ Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o Ọ̀gbẹ́ni Bobby gbogbo wọn ti ya wèrè inú ló ń run wọn gbogbo wọn. Wọ́n ní akí gbogbo ilé o àwọn onílé ló ń ṣiṣẹ́ lọ́wọ́ o àbí àwọn onílẹ̀ kí mò ń ká mọ́mí ẹ̀ mọ́bìnrin àwọn onílẹ̀ ní ṣiṣẹ́ lọ́wọ́ tẹ lọ́ọ̀bù sí a mo rí flower wọ́n bú sẹ́rìn ayọ̀ àti lọ́lá ọmọlólú wọ́n ní we have been fed with wrong narrative about Iran. Yes, I went for service in one of the churches when I was in Tehran in 1986. Iran is the biblical Persia. Ẹ ṣeun mọ́ mi tẹ́ gbọ́ àdébẹ̀ ẹ já wa lọ tààràtààrà sọ́dọ̀ at Timmy Titus olórí ọ̀dọ́ pẹ́ta ti gbúrò nínú comment section wọ́n ní good evening sir Bobby how are you sir paul bá mi yọ yẹn kò ní yẹ ẹ lẹ àwa ọ̀dọ́ mi sì yín o wọ́n at Nasiru iná wọ́n ní ẹ̀lẹ́ńbẹ́ wọn Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáyé bá mi yọ yẹn wọ́n ní ẹ̀ ní sunkún lórí àyà àtọmọ àmì ò àtẹ̀yìn náà o ẹ̀ ní sunkún lórí wa iná ayé kò ní jó yín àṣẹ wa ẹ̀ ní fi àìsàn ló gbà ní orúkọ Jésù àmín capital letter gbogbo ẹ̀yin tẹ́ ẹ sàmì fún mi náà bí ó ṣe rí fún inú bẹ́ẹ̀ náà ni mọ́ àmì Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Bobby ọmọ Yorùbá ti fún Sowore back to back àwọn obedience ti láṣẹ wọ́n ní ọjà ìyá rẹ̀ ti ọjọ́ ìyá rẹ̀ ọjà mórí ọjọ́ ìyá rẹ̀ ti súnmọ́lé Germany ní àwọn òfẹ́ FFK nítorí pé ó ní fuses lórí rẹ̀ Qatar wọ́n kọ Mahmoud Yakubu Mexico kọ rẹnu ọmọkiri. Mọ́ọ̀mí olórí Sadé Lótò wọ́n ní General Bobby ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ Sowore jẹ́ ọ̀tá fún gbogbo ọmọ Yorùbá mọ́ọ̀mí tiẹ̀ mọ́ tẹnu mọ́ tipẹ́tipẹ́ mi ni mo tún máa ń gbé lẹ́yìn Sowore pé mọ́ọ̀mí ẹ̀ òun náà ń ṣe ti ẹni tó yé ni nítorí kì í ṣe ọmọ Yorùbá ìjọ ní Sowore Oòduà nation no going back ire kabi tí wọ́n tẹ love sí amórí ọwọ́ ìka méjì bíi ti bàbá wa ṣe ìjáwó lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lá Túbọ̀sún Adésínà Alábí wọ́n ní àwọn tó ń kírun lọ nígbà tí ìmáàmù ṣubú tẹ̀lé Islam gidi o Islam ní tí ẹ bá ń lọ kírun tí ẹ bá rí ẹni tó wà nínú ìṣòro ẹ gbọ́dọ̀ ṣe ìrànlọ́wọ́ fún Ọlọ́run yóò gba àdúrà yín ju ìrun tẹ́ ẹ fẹ́ lọ kí lọ abẹ́ẹ̀ rí ṣùgbọ́n àwọn kan believe pé téèyàn bá kú sórí ìrun pé ó tọ̀nà
pé yóò lọ tààràtààrà ní àlùjànnà rẹ̀. Bá mi mo rí Adéyẹmọ wọn ní òbí bàbá Àjàsíkò mọ nǹkan tó ń sọ tí a bá fi sí ẹ̀gbẹ́ ara wọn pẹ̀lú ti bàbá Lérèpàímọ́ tí wọ́n ń ṣe fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀sọ̀ ṣùgbọ́n tí wọ́n lo agbára láti gbé orúkọ Lérèpàímọ́ kúrò lórí fíìmù náà. Èmi náà gbọ́ tí bàbá jà fitafita nígbà náà 5 lines lálẹ́ lónú ọ̀rọ̀ yín o. Àtàbáyọ̀mí Orúfà ìbá mi ní page 2. If those police were doing their legitimate work, there should be no reason to fear whatever they are being video. Ẹ̀rù mọ́ bà wọ́n ni wọ́n jẹ gbì wọ́n ti mọ̀ pé fídíò kò bá wọn. At Prince Gabriel, one is Sowore is not happy about joining APC party. At Unique Baby Girl, one is Sowore lọ wá iṣẹ́ ṣe Mr. Jobless, he needs help. Billionaire àmọ́ ní Sowore bẹ́ẹ̀ ṣe ń wo yẹn àwo wà lọ́wọ́ rẹ o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a mo rí lọ́ọ̀fù tẹ ránṣẹ́ sí a o. Kò ní dì kórìíra lágbára Ọlọ́run Èdùmàrè. Bá mi Richard ọmọ kanra mo miss yín comment section wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o mo kí gbogbo mùsùlùmí alálàáfíà pé a kú ọdún o yóò yẹ yín bẹ́ẹ̀ ṣe bá mi kí wọn yẹn àìkálá katakí tí ń bì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu yóò dára fún gbogbo mùsùlùmí alálàáfíà àlàáfíà Ọlọ́run ò ní kúrò nílé yín ẹ̀mí yín ó gùn sọdún tí ń bọ̀ á rí yín pẹ́ gbogbo mùsùlùmí alálàáfíà ṣùgbọ́n àwọn alákatakítí àwọn onímọ̀ náà fìkì àwọn onímọ̀ líle ìfẹ́ àfẹ́wé ni o. Náà ni àtẹ̀lín Òpópó láwọn ní bí wọ́n ṣe sí President Tinubu yìí ni wọ́n ṣe náà sí President Trump nígbà tí ó lọ sí UK náà iṣẹ́ wọn ni ìṣe wọn ni ẹ jẹ́ ká gbé oríyìn fún àwọn ará UK tí wọ́n ṣe bẹ́ẹ̀ o wọ́n ní ìwọ̀fà lẹ́nu ní ti ọ̀rọ̀ Sowore ibi tí ó wu ẹlẹ́lu ló lè ran ẹnu rẹ̀ ẹ jẹ́ kí 5 lines ti gé. Àmì rẹ̀ mi káàsálí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe bẹ́ẹ̀ ni o do my heart for you báyìí mi náà yọ torí mi fún yẹn. Thanks for all you do, man. We appreciate you. Bá mi gan appreciate yín. Rẹ̀mí Kàsálí Yankee mo ti gbọ́ mẹ́ẹ̀ yẹn mo ti mọ̀ pé Yankee ni. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ bá mi mo rí Adéyẹmọ continue. Wọ́n ní kípa Àjàsíkò ṣe ohun gbogbo tó dára láti má jẹ́ kí wọ́n gba orúkọ yẹn mọ́ òun kọ́ ló lórúkọ o. Wọ́n ti establish ẹ̀ fún wọn tipẹ́tipẹ́ kì í sì sóun nìkan. Miss Pepper yẹn ni o Pa James ni o kò sí èyí tó lè lórúkọ wọn yẹn nu àwọn orúkọ yẹn copyright ni. Wọ́n ti lọ register ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Àtìtóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Baganu sí ibà àbò sí ibà gbéborùn gbèfìlà ibà gbéwà débẹ̀ of our time we dey gbádùn yọ ìròyìn ọlọ́mọ ìlú very well mọ́ mi yọ ìyẹ̀yìn wẹ́là. Wọ́n tẹ̀ iwájú wọn ní concerning the Alpha who kpai praying I think is cardiac arrest but the health minister needs to organize medical team to teach people first aid to rescue people CPR class may so rest in peace. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ kíní yẹn o. Ó ní kíní kan tó máa ń gbé sí àwọn ilé kan bíi defibrillatory wọ́n máa ń wà ní àwọn parks náà àwọn gardens tó jẹ́ wípé ilé tí wọ́n bá ti mọ̀ pé ẹni tó gbé bẹ̀ wọ́n wà prone sí kíní wọ́n máa ń gbé síbẹ̀. Àdúgbò ló tiẹ̀ wà ń bí wọ́n máa fi kíní yẹn sí mú ní ìsìn pápápá ni. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ at Comfort Adélẹ̀ wọ́n ní what's wrong with this boy what concern him with Yorùbá people ṣé ajẹ́lówó tàbí Yorùbá ló ní kó máa fìdí janlẹ̀ ní 2019 we thought you were a serious person yes Sowore and draw people to you until you started showing ó ti kọjá 5 lines wọ́n mi ẹ̀ mọ́ bínú Sowore ẹlẹ́sàn bá wẹ́ àbí ṣé mo gbà á. Ẹ jẹ́ wáyà lọ́dọ̀ ibà màámi wọ́n ní àyà ń gbọ́ yín wọ́n ní gbogbo ọ̀nà ni Délé Fárótìmí DF fi ju Sowore lọ wọ́n ní Sowore is focused lack direction wọ́n ní Sowore at times criticizes blindly as he did against our own CSI Sowore ti gbá bọ́ọ̀lù ẹ̀ kọjá goal too bad of him mo fẹ́ rí ìyìnbó yín lẹ́pa mo yà tètè dá padà. Bẹ́ẹ̀ náà ni mọ́mí ẹlẹ́nu mọ́rọ̀ ẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ Olúwa ń bá yín a máa bá yín side ṣe náà fẹ́ kọ́ London tí olódòdó lọ Olúwa kò ní jẹ́ kókó àbámọ̀ bá wa o àmì o mi ò mọ̀ tí mọ̀ mí rí o kó má jẹ́ pé ó tún lọ tọwọ́ bọ 100 ọdún amalgamation torí pé wọ́n mọ̀ pé Yorùbá ni pé ó lè pín Nàìjíríà tó bá lọ ọdún 8 tán. Tinubu ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣé àwọn wèrè ni yóò fẹ́ amalgamate wa pẹ̀lú alálẹ̀ ò ní gbà fún torí ẹ̀ lèmi ṣe ń retí ọjọ́ tí Kẹ́mi Badenoch máa gorí oyè ń bẹ̀ wọ́n ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ yóò prove ẹ̀ fún wa pé she is more Yorùbá mo sì jẹ́rìí ẹ̀rọ Ọlọ́run ó lò ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi mo súnmọ́lá Olúwo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan àtàyà mi tòótọ́ wọ́n ní ẹkú iṣẹ́ ìròyìn yóò dàárọ̀ Yorùbá Nation má pẹ́ dé o Yorùbá Nation so gbọ́ má pẹ́ dé o wọ́n mi bá mi gbogbo wa ń ké sí ọ wọ́n tẹ lọ́ọ̀sì ya mo rí pineapple
yóò yẹ ìmọ̀ mi kò ní yẹ lẹ́mú rí fúláwà náà. Ìbà màámi wọ́n ní àyà power máa change hands agbára máa bọ́ lọ́wọ́ Fúlàní ti wọ one chance lọ́wọ́ olódòdẹ. Wọ́n ọ̀dẹ̀ tí ìmọ̀ inú odó tó ń da ọ̀run láásí o lẹ́yìn 2027 victory wọ́n á wá gbà pé kàkà no be leather. At Dúpẹ́ Dáre wọ́n ní MC Olúọmọ náà máa tó mú ọmọ rẹ̀ sílẹ̀ láti gbé àpótí ìbò ní ìlú Èkó. Ipò olóṣèlú ní Nàìjíríà ó ti di yẹ̀yẹ́. Àwọn fẹ́ sọ pé Nàìjíríà nípò olóṣèlú ti di yẹ̀yẹ́. At Teresa Ojo mọ́ mi ní all these bandits are so primitive and vulnerable. No wonder they are ready duped to their Dúpẹ́ to their heartless jihadi sponsors. What a sad story. May her soul and her children's soul rest in peace. Wọ́n tẹ̀síwájú bá mi Dúpẹ́ àbí mọ́ mi Dúpẹ́ Dáre wọ́n ní Bobby, that was a fantastic analysis of Olodode's second coming. Ó máa ṣẹ̀ṣẹ̀ yí àwọn wèrè yẹn tó bá máa kúrò lórí oyè after second term. Àtọlọ́ládé Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby inú mi dùn lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Ṣé ẹ ti rí wípé aláṣejù ọ̀bàyéjẹ́ ènìyàn ni bàbá yẹn. Báàmí Usman Wahab wọ́n ní àṣì òpònú ni ọmọ Yẹlé Sowore. Báàmí Oríọlá Oríṣi wọ́n ní àyà ọ̀rọ̀ àfáà tó ń kírun gba èrò ó gbèrò rẹpẹtẹ torí nǹkan tó yẹ ká ṣe lẹ́yìn ń rò lẹ́yìn ń ro àbí lẹ́yìn ìrun lẹ́fẹ́ kọ ṣùgbọ́n ó lè jẹ́ pé nǹkan mìíràn wà nídìí ẹ̀ nítorí báwo lèèyàn tó ń pèrún sí máa dákẹ́ tí ẹlòmíì máa wá sọ pé òun kọ́ntínú á bà Oríọlá Oríṣi from Dallas, Texas ó yàn lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni Báàmí Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní obì ìlú Nàìjíríà yẹn ti tán Báàmí bẹ́ẹ̀ ni wọ́n ní kóníkálukú máa lọ lókù. Alásọjáàmù ní Sowore ìlara ló ń ṣe ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mi mo dúpẹ́ Táíwò wọ́n ní Ọlọ́run tó dá Sunday Ìgbòho kò ní padà lẹ́yìn rẹ̀ lórúkọ Jésù àmín. Àlẹ́ mi náà wá ń bú báyìí tẹ́ ẹ bá rí oríṣiríṣi èpè kàbìtì tó ń fi ránṣẹ́ látàánú pé aláṣejù ni wọ́n náà òun tẹ̀lé Sunday Ìgbòho tiẹ̀ náà pọ̀. Mo ní ètè ilé pípé láì má gbọ̀nrín ẹ sì ṣépè fún randíran yín. Yìí nìkan kọ́ lẹ́ forí kò. Ẹ já dọ́dọ̀ bá mi ṣẹ́gun ní Ọ̀gbẹ́ni Bobby. Ẹlẹ́bùbọn àbí Ọ̀gbẹ́ni Bobby ọmọ wúrà gbogbo ẹ̀ náà ní àkópọ̀ ní ẹ̀wọ̀n tẹ́lọ̀ọ̀sẹ̀ àti nǹkan panu. Bá mi Ahmed Akinlabi wọ́n ní mo kí yín bẹ̀rùn Bobby bá mi mo tẹ̀ fún yín mo bá búbú o wọ́n ní àwáwí ní gbogbo ẹ̀. Sultan lọ dúpẹ́ lọ́wọ́ Tinubu fún àforíjì orúkọ ẹ̀ ní pé orúkọ ẹ̀ jẹ́ nínú àwọn tó fẹ́ gba ìjọba. That is why they have not been really? Hey, my God. Ẹ wá ní kí Tinubu mọ̀ gbọ̀n. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Bàbá Intel. Ẹ wá ní kí Tinubu mọ̀ gbọ̀n. Kó wá máa ṣe díẹ̀díẹ̀ kó tún trust wọn. Àwọn náà ń wo ibi tí yàwó ti jẹ àwọn létà. Bá mi God bless you. God bless you. Á sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa tí ó bá lu jáde tán. Àti ìnìsàn kankan báyìí. Mọ́ mi Dọ́kàzú Olúwatúnmiṣe wọ́n ní Tinubu ti mọ̀ tipẹ́ látòrí Buhari pé Fúlàní kò nífẹ̀ẹ́ rẹ̀ kí Sowore gbé revolution rẹ̀ lọ sí Sambisa àbí kórè revolution ráìsì wọn bẹ̀. Oòduà nation no going back from Providence, Rhode Island. At Lawrence Ọ̀dẹ́jọbí wọ́n ní OB oníròyìn àgbáyé Ayọ̀lọ́run ni o. Ẹ jẹ́ ká kún fún àdúrà kí àwọn ọ̀gá wa má ṣe ta Nàìjíríà lé wa lórí ohun gbogbo ti dàrú tí wọ́n tún wẹ́kọ̀mù ààrẹ wa ó ní nǹkan tí wọ́n fẹ́ gbà yan àwọn UK. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ó máa ṣe ó ta láṣẹ gan irú ìwà àpàwọlé èyí ga o mọ́mí kí lẹ rí ẹ̀ reference yẹ. Mọ́mí Josephine Aláwìyé grandma wọ́n ní Obi Àtàyà thanks for your clear honest news more wisdom amen. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ Èkó ní màmá ọmọ Wàsíù Àyìndé yẹn òkè ọmọ Èkó ní màmá yẹn ó wà eligible láti compete lẹ́kọ̀ọ́ nìyẹn. Àtolúsọlá Adébáyọ̀ mọ́ mi dáadáa wọ́n ní ìwà wèrè lásán ní Sowore yìí ń wù ní o ṣé òmù nǹkan yóò ní ìwà ọmọ àlè àti ìgbélẹ́nu vendor OB Àtàyà Ọlọ́run yóò máa ṣe àtìlẹ́yìn fún yín àmì love you I love you too. At Christiana Ọlọ́pàdé wọ́n ní Sowore ṣé irú ìwà rẹ̀ yìí ló tọ́ láti jẹ president lórí àwọn ọmọ aládé you talk anyhow you are not a good example to us at all. Sunday Igboho we love you and we say thank you you will live more than 120 years on earth. Mọ́ àmì yọ yẹ̀yìn bẹ́ẹ̀ ṣe wáre fún Sunday Igboho ìrí ó bá yín náà. Wọ́n ní we love you and we say thank you and dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ilé ìtẹ́ ẹ̀rí tá à ń ṣe fún Sunday Igboho yàwá náà ń dúpẹ́ àfẹ̀mí ìmoore yàn tó olóore wá ní. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Esther Sosanya wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi ẹ̀ka alẹ́ àánú àwọn tí ó bá dìbò fún Obi kí wọ́n mọ̀ wípé ìyà tó máa jẹ wọ́n máa ju ti President Tinubu lọ àwọn Igbo á dẹ̀ gba ilẹ̀ yín gbogbo lọ́wọ́ ọmọ Yorùbá ẹ̀sùn kí ẹ rorí yín o wọ́n tẹ lọ́ọ̀fù sí á o mo rí popcorn rẹpẹtẹ.
àtìmọ́ mi fún mi lọ́lá wọn ni wọ́n máa ga o àwọn ọmọ wọ̀lọ̀wọ̀lọ̀ yìí ló ń da ayé láàmú o wọ́n kàn tiẹ̀ ní súrà ire kankan lára kí Ọlọ́run máa mú wọn lógúnlọ́gbọ̀n àṣẹ wá. Mọ́ọ̀mí Esther Sosanya wọ́n ní nípasẹ̀ rẹ̀ ìgbéraga rẹ̀ pọ̀ jù ó sì jọ ara rẹ̀ lójú gbogbo nǹkan tí ó ń ṣe ní kí ó di pírẹsidẹ́ǹtì gbogbo wọn fẹ́ wá jẹ owó Nàìjíríà ni. Mọ́ọ̀mí Yẹmí Ngèwọ̀n Búsẹ́yìn wọ́n ní oh my God àbòsí ti di aṣọ ìbora yín Ọlọ́run níbi ìsádi yín bẹ́ẹ̀ ni Ọlọ́run níbi ìsádi mi èmi kì yóò bẹ̀rù kankan tẹ́lẹ̀ bùsíà. Ó dẹ̀ káàbọ̀ padà wọ́n ní sún paradà ó di yẹn o àgbàdo paradà ó dẹ̀kọ́ wọ́n ní èrè paradà ó dàkàrà àgbàdo náà lè paradà kó dògì ògì ẹ̀kọ́ omi ẹ̀kọ́ ní í ṣe bẹ́ẹ̀ náà wọ́n lé òyìnbó mu tíì mo mu kọ́ kásá ti mu nǹkan kan náà ni ó dà àwọn ẹwà nǹkan jókòó lé o mo rántí gbàtà bá dé láti skul nígbà náà omi ògì wọn ti bá wa pò lòdò tútù ní òkè ìṣògì gangan o omi ògì wọn ti bá wa pò lòdò yá ọkọ mi kọ́kọ́ gbélé mu ó lè jẹ́ pa ó lè jẹ́ róbó láàfin jẹ́ ó lè jẹ́ àlàpà kì í ṣe mọ́mọ́ o àlàpà ó sì lè jẹ́ ẹ̀wà kí lorúkọ ẹ̀wà iná ó lè jẹ́ ẹ̀wà mo ti gbàgbé ẹ̀wà ńláńlá báyìí ṣèṣe ó lè jẹ́ wà ṣìṣì ó sì lè jégbò oúnjẹ ẹgbẹ́ ó lè jégbò lábàálẹ̀ ara rẹ̀ ó kọ́ balẹ̀ náà ó dá o ẹwà nǹkan jókòó lé gbogbo ohun tó bá wà lárọ̀ọ́wọ́tó yín ní kẹ́ ẹ mọ̀ fi ṣe nǹkan panu bẹ́ẹ̀ náà ni ó lè jẹ́ kuru èwo wá ló ń jẹ ẹgbẹ́ tó ń darúkọ àyà ní sọ sí mi lẹ́nu o gbogbo ń tẹ́ ẹ bá rí lárọ̀ọ́wọ́tó yín ní kẹ́ ẹ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan olómi tútù tàbí ẹlẹ́rìn dòdò tẹ́ ẹ mọ̀ fi tì sọ̀hún kí wọ́n á gbé yín débẹ̀ jókòó déédéé ẹ jókòó dáadáa ọ̀sẹ̀ yìí ó tún lọ ti ẹ̀nu ọlọ́jọ́ ń kájú ẹ̀dá òfurà wa alákọ̀ọ́kọ́ nú àwọn ibi tá a ti mẹ́nu bà bọ́ bá dilẹ̀ báyìí báwẹ̀ bá a pín fáwọn olólùfẹ́ yẹn mọ́ bá a tẹ love and share bẹ́ẹ̀ náà ni like yẹn tó gbé ọwọ́ sókè báyìí ẹ máa rántí tẹ̀ share click ẹ máa rántí tẹ̀ ìmọ̀ràn yín náà ṣe kókó kọ́mọ́ ju 5 lines alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Enrique ọmọ Nàìjíríà tó bà orúkọ Nàìjíríà jẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ yẹn socialite ni celebrity ni ó ti bá àwọn èèyàn ńláńlá yẹn jàǹkàjàǹkà ya fọ́tò in fact ó bá former IGP gan ya fọ́tò mi ìwà mọ̀dí tán ṣe gbóòórùn wípé scam wà lára rẹ̀ wọn lójú inú mo jẹ́rìí wọn ní India ká ní India ni wọ́n ti mú bóun ló sì máa jí owó kiri tó sì wà ń bá tó wá ráàyè tó wá lẹ́nu tó nífọ̀n tó lè kanná láti mọ̀ bá ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà ya fọ́tò tán sì rí ọmú àwọn ọmọ ìmọ̀ yájú pọ̀ o ládùúgbò owó tó ń jí kiri ìrọ̀ èmi ọmọ bóyá ń pín wọn bẹ̀ o kò sí tó kàn mí pẹ̀lú èèyàn èmi ọmọ ń tẹ̀ ń rò bóyá ń pín wọn àbí wọ́n ní EFCC ọwọ́ EFCC ti bà ọmọ Nàìjíríà socialite ní ìlú mọ̀ká ní èèyàn mímọ́ ní Nzube Henry àti múròyìn rẹ̀ wà kámọ́tún sọ atótónu mọ́ ṣùgbọ́n update la fẹ́ fún yín wọ́n ní ìkejì lórúkọ last name orúkọ mẹ́ta ní jẹ́wò lórí $2.5 million tó fi ara rẹ̀ pé Dubai Prince pé ọmọ ọba Dubai lóhun mo ní wọ́n ti fi kíníyàn sí fíìmù rí náà ọmọ ọba Dubai mo ti gbọ́ rí àṣé ó ti wo fíìmù yẹn ó wá fẹ́ act ẹ̀ ó fẹ́ dá nìkan act ẹ̀ ó ti gbá woman yẹn $2.5 million lẹ́yìn ìgbà tí ọwọ́ EFCC bá tí wọ́n pín ròyìn ẹ̀ káàkiri ló bá tún tẹ arábìnrin mi lọ́wọ́ ọmọ Romania náà ni mo lẹ́yìn sí wá gọ̀ ní Romania báyìí ẹ sì wá gọ̀ tẹ́ fẹnu ọ̀rá báyìí wọ́n ọrọ̀ ajé wọn ò sì ṣe bẹ́ẹ̀ yáwọn olówó wọn ló ń tágẹ́ẹ̀tì ń bẹ̀ wọ́n ní ìyún náà bá tún wá fẹjọ́ sùn ó gbẹ̀hùn náà o irọ́ tó pa fárá kìíní irọ́ tó pa fẹ́rì kìíní náà ló pa fóònù náà o wọ́n ní àjọ EFCC the Economic and Financial Crime Commission EFCC has arrested Nzube Henry KG, a Nigerian socialite, over allegation that he impersonated the Crown Prince of Dubai to defraud a Romanian businesswoman of $2.5 million. The arrest came days after the Organized Crime and Corruption Reporting Project OCCRP released a documentary exposing the alleged fraud. Torí náà ti ń wò wípé sán máa dúró kí wọ́n invite àwọn nìkan tó mú àbí ńgbà táwọn náà ti kófìrí táwọn ọmọ Nàìjíríà pariwo kíní ìsíta arákùnrin náà sì ti jáde o ó náà fẹ́ bóun lórúkọ jẹ́ ni o ibo ló ń ti mọ̀ wọ́n ó yà lẹ́nu nígbà tí kan náà àwọn journalist yẹn tó dé ilé rẹ̀ tó ní ṣé wọ́n ló ń jẹ́ orúkọ báyìí ṣé wọ́n ní ó pera rẹ̀ ní Prince of Dubai fún ẹ̀ bá ń tẹ̀ sí káfí rántí. But together with my colleague from Nigeria, Harry is me. We did. Well, how did you get to my house?
òun náà nìyẹn ó yà lẹ́nu ṣùgbọ́n kò mọ̀ pé wọ́n ti ṣe ìwádìí òun. Over 2 years, he allegedly developed an online romance with her, even proposing marriage and persuading her to cover the cost of their supposed marital engagement. Pé òun ó gbé ẹran tí bó ṣe gbangba náà ó ń fowó hàn, ó fún ní kíní àkáǹtì, ó fún ní password àkáǹtì rẹ̀ pé ibi tán máa fi owó àwọn táwọn bá fẹ́ táwọn bá jẹ́ ọmọ ọba Dubai ibi tán máa kó inheritance àwọn sí fáwọn nù. Ó fún password ìyẹn náà wọ ọbẹ̀ báyìí. Mistake tí yóò ṣe ni pé kò gbìyànjú. Ó fún password ìyẹn náà wọ ọbẹ̀ báyìí ó rówó tabua. Ǹjẹ́ sáà lè withdraw owó yìí ni? A lè withdraw ẹ̀ ṣùgbọ́n a kọ́kọ́ fowó kan síbẹ̀. Ìwọ ò ṣe wá ní kó fowó yẹn síbẹ̀ bó ń lò lákàntì. Ó wá rí ìkó owó rẹ̀. Ikeji then directed Laura to Dr. Martins Oyekanlomu Dr. Martins yẹn náà ní UK, who posed as his financial manager in London. The victim reportedly wired over $2.5 million to account linked to Ikeji in Nigeria and Abulime in UK. Both men are said to be well connected, having been photographed with high-profile Nigerians, including the Inspector General of Police, former Inspector General of Police, Lagos State Governor Babajide photo pẹ̀lú Babajide náà, Senate photo pẹ̀lú Godswill Akpabio náà, and other influential figures. They have also been linked socially to prominent a jẹ́ pé kọ́mọ̀ jẹ́ pé gbogbo influence tó ń lò náà nìyẹn. Kán wà lẹ́jìn lọ́dọ̀ tí wọ́n náà àbẹ́ kọ́mọ̀ ṣiṣẹ́ ìwádìí lọ́dọ̀ wọn ni. Arábìnrin mi sáà ti jáde báyìí ó lóun náà wà nínú àwọn candidate àwọn tó gbá o. Mo ní ká mọ̀ wò ó dàbí ẹni tó fáwọn obìnrin lóyún síta tí ò sọ nílé tó lọ́mọ ta. Ọjọ́ ó bá kú ni wọ́n mọ̀ gbọ́mọ wá wípé bàbá yín lọ́mọ ń ta o, ó bímọ bí ó jápo síbí náà o, ó já míìkì síbí yìí ó tó dọ́mọ o. Wọ́n ní ọjọ́ ọkú ẹ̀sìn rẹ̀ ti dé. Wọ́n ní òun ni wọ́n sì wá ń jáde wá ní ìṣẹ́. Àmọ́ ò bóyá lómi ó tún jáde wá kí FCC kan ṣe iṣẹ́ dáadáa lórí ọ̀rọ̀ yìí ni o. Ó dẹ̀ ẹjá tẹ̀ wájú ẹjá wá dé inú ọ̀dọ̀ FCC náà láwa, inú ọgbà wọn láwa. Níbi tá a ti gbọ́ tán sọ wípé torí ìròyìn mẹ́ta ló ní í ṣe pẹ̀lú FCC àádọ́dọ̀ ti olórí ti Malami náà. Níbi tá a ti gbọ́ tán sọ wípé owó kan wà tán recover o tí ó ń lọ bí 3.94 billion. Wọ́n ní wọ́n ti dá padà fún NNPCM ní ẹ̀bá wọ́n ti dá padà fún wọn. The Economic and Financial Crimes Commission on Wednesday wọ́n lẹ́yìn tẹ́ ní àwọn òṣìṣẹ́ ẹ wá dúró iṣẹ́ táwọn ń ṣe ó dìròyìn méjì tí Bobby gbé nípa àwọn o. Wọ́n ní wọ́n ti hand over 3.9 billion naira fún Nigeria National Petroleum Company Limited nígbà tí wọ́n recover owó yìí. Nígbà tí wọ́n kófìrí owó yìí ibi tó gbà àwọn fraudulent people wọ́n ní wọ́n ti recover ẹ̀. Àwọn amóbòyàn rí yẹn bóyá owó nìkan náà rí mú o. Wọ́n ní nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ agbẹnusọ wọn Délé Oyèwálé tó fi léde o, wọ́n ní ọ̀gá àwọn executive chairman Ọlá Olúkóyèdè wọ́n ní wọ́n sí àràmù ní sọ́tẹ̀lé ààrẹ olódòdó lọ sí UK ni. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó jẹ́ secretary to the commission Mohammed Amajoda wọ́n ní òun ló present kìíní. Nígbà tó ń sọ̀rọ̀ ní Fẹ́rẹ́jógí Amajoda ó fi lélẹ̀ ó sì fi ọwọ́ sọ̀yà on behalf of the commission yẹn EFCC wípé àwọn ò ní sún àwọn ò ní wo títí tí àwọn ò fi mú gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń ba orúkọ Nàìjíríà jẹ́. Wọ́n nígbà táwọn ṣe investigation, a professional effort that uncovered fraudulent dealings involving certain actors within NNPC Limited. Wọ́n ní ó wá tẹnumọ́ ní EFCC will continue to serve Nigerians with courage and integrity despite the risk involved in its operation. Wípé ewu ń bẹ lóko ló ń gẹ àwọn ẹ̀kan mọ́ sọ fáwọn wípé àwọn ẹ̀yìn àwọn rárá pé ẹ mọ̀ wípé inú ewu làwọn ńlá kọjá pé ewu náà ti ìpàwòdì pé ẹ kí àwọn pé àwòdì àwọn kú ewu o. Along the line, many of our colleagues have paid the price and others still pay the price as we continue to do our work, and with courage and integrity we will serve and continue to serve this country. Kí ni price tẹ́yìn náà ń pay? Receiving the funds on behalf of NNPC Limited, the Executive Vice President Downstream Mumini Dagazao commended the EFCC for its role in the recovery process. Dagazao described the development as a demonstration of institutional collaboration, adding that the recovery reflects ongoing efforts by NNPCL to reform its system and address operational challenges. Táwa ni àwọn tó jí owó yẹ sọ ṣé ẹ ti kó wọn lọ ilé ẹjọ́ ní àmọ́ ẹ bá wa ṣèwádìí lórí 210 trillion naira náà. Ó dá ẹjá kó lọ́dọ̀ wọn. Wọ́n mọ̀ fún alọ́dẹ̀ẹ́tì tó bá tún ti gbé ìgbésẹ̀ mi ẹjá tún wá lọ sórí ọ̀rọ̀ ti Malami. Nígbà ẹjá wá yà lórí ọ̀rọ̀ ti Malami, wọ́n ní àwọn ẹlẹ́rìí FCC sọ fún ilé ẹjọ́ bí ọ̀pọ̀ mílíọ̀nù ṣe wọ akoto owó tó ní ṣe pẹ̀lú Malami, torúkọ rẹ̀ wà ń bẹ o. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní Nàìjíríà,
Economic and Financial Crimes Commission EFCC ti ṣàgbékalẹ̀ àwọn ẹlẹ́rìí méjì láti tako mínísítà fún ètò ìdájọ́ tẹ́lẹ̀ rí ní Nàìjíríà tó sọ pé gbogbo owó tán bá lọ́wọ́ òun yẹn wípé gift ni wọ́n fóun ní ẹ rántí. Abubakar Malami, ìyàwó rẹ̀ Bashir Asabe àti ọmọ rẹ̀ Abdulaziz ní ilé ẹjọ́ gíga ní Abuja. Malami, ìyàwó àti ọmọ rẹ̀ ló ń kojú ìgbẹ́jọ́ ẹlẹ́sùn 16 tó ní í ṣe pẹ̀lú ṣíṣe owó ìlú kúmọkùmọkù èyí tí EFCC fi kàn wọ́n o. Àmọ́ wọ́n ti jiyàn gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí wọn lọ́rùn, wọ́n ti bẹ̀rẹ̀ tíráyà wọn, wọ́n ní àwọn ò jẹ̀bi o. Níbi ìgbẹ́jọ́ náà tó wáyé lọ́jọ́ Ajé ìyẹn níjẹta ní EFCC ti pe àwọn ẹlẹ́rìí náà, níbi tí agbẹjọ́rò EFCC Jibrin Okutepa ti ṣáájú ẹlẹ́rìí Simon Daniel Kwayi, ó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ Union Bank. Wọ́n ní ẹlẹ́rìí náà sọ fún ilé ẹjọ́ pé ní oṣù kejìlá ọdún 2025 ní EFCC kọ lẹ́tà ránṣẹ́ sí ilé ìfowópamọ́ àwọn láti béèrè fún àtẹ bí owó ṣe ń wọlé tó ń jáde ní àkótó owó nọ́mbà 01790111105 tó sì jẹ́ pé orúkọ hòtẹ́ẹ̀lì Malami ní ó so mọ́ àkáǹtì nọ́mbà yìí. Ilé ẹjọ́ gba ìwé náà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí báyìí o, wọ́n ti admit ẹ̀ gẹ́gẹ́ bí exhibit. Kwayi sọ fún ilé ẹjọ́ wípé ìyàwó Malami nìkan ló ní àṣẹ láti gba owó jáde kúrò nínú àkótó owó náà o. Ó sọ fún ilé ẹjọ́ pé owó tó tó mílíọ̀nù 48 million naira ni wọ́n fi ránṣẹ́ láti àkótó owó Mita Hotels Limited sáwọn àkótó owó tó jẹ́ ti Abubakar Malami, wọn gbà directly, ìyàwó rẹ̀ ló ń transfer ẹ̀ sí, àti AA Malami & Co láàrin ọjọ́ kan ṣoṣo oṣù kejì sí ọjọ́ kẹta oṣù kẹrin ọdún 2024 48 million naira. Ẹlẹ́rìí náà sọ fún ilé ẹjọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ló wọlé tó sì jáde ní àkótó owó Mita Hotels Limited láàrin ìgbà náà. Ó fi kún wípé láàrin ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2022 ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2023 owó tó lé ní 99 million ló wọ àkótó owó náà o. Nígbà tí agbẹnusọ olùjẹ́jọ́ ń fi ọ̀rọ̀ wá ẹlẹ́rìí náà lẹ́nu wò, ó sọ pé owó kankan kò wọ àkótó láti àjọ tàbí iléeṣẹ́ ìjọba kankan. Ibi tó ti wá ń wọlé wọ́n sàmọ́. Olùpẹ̀jọ́ náà tún pe ẹlẹ́rìí míì Ọlọ́mọtánẹ̀ Ẹ̀gòrò tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ Access Bank. Ẹ̀gòrò sọ fún ilé ẹjọ́ pé EFCC béèrè àwọn ìwé kan lọ́wọ́ òun tó fi mọ́ àwọn ohun tí wọ́n ń lò láti fi ṣe àkótó owó àti bí owó ṣe ń wọlé tó sì ń jáde ní àkótó owó Agro Allied Limited àti Kadimia for Justice and Development Initiative ní ilé ìfowópamọ́ náà lọ́dún 2025. Ilé ẹjọ́ gba ìwé náà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí o. Ẹlẹ́rìí náà sọ fún ilé ẹjọ́ pé Abdulaziz tó jẹ́ ọmọ Malami ló ní àkótó owó Agro Allied Limited. Ó sọ wípé iléeṣẹ́ náà gba ìyàwó 400 million naira lọ́wọ́ ilé ìfowópamọ́ náà, èyí tí wọ́n fún un lọ́jọ́ 9 oṣù kẹwàá ọdún 2022, èyí tí wọ́n dá padà pé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 náà dá 400 million padà. Ó dáa. Nígbà tí agbẹjọ́rò Malami fi ọ̀rọ̀ wá ẹlẹ́rìí náà lẹ́nu wò, ó sọ pé òun kò mọ ohun tí owó náà wà fún tàbí ohun tí wọ́n fi ṣe. Àbí báńkì làwọn, kí ló kàn wọ́n pẹ̀lú ntọ́fẹ́ fowó ṣe. Bákan náà ló tún sọ fún ilé ẹjọ́ pé kò sí owó kankan tó wọ àkótó náà láti iléeṣẹ́ ìjọba. Ṣé kò ti wí nìyí báyìí? Torí ibi tá a fẹ́ mọ̀ náà nu àwọn náà ò ní transfer owó directly nígbà bó o lò lè ó ṣe tọpasẹ̀ ibi tán ti mú, ṣùgbọ́n wọ́n ṣàlàyé bówó yẹn sì jẹ́ o. Lẹ́yìn èyí ni adájọ́ tó ń gbọ́ ẹjọ́ náà Joyce Abdulmalik sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2026 tá a wà. Bó bá ṣe ń lọ àmọ́ jẹ́ yín lábọ̀ o, ṣùgbọ́n èmi fẹ́ kí EFCC kí wọ́n ṣe investigation wọn kó múnádóko kó tó di wípé wọ́n mọ̀ gbé àwọn ará bí ìlọ̀lẹ̀ ẹjọ́ ilé ìtàn wà délé ẹjọ́ táwọn àmọ́ wáwàwí ẹ̀tàn mọ̀ tó àtònù ìyún ò dáa o. Ẹ wò bí ẹrùfà ṣe wí ni wọn lápìl, owó aráàlú náà sì fi ń ṣẹjọ́. Ó dẹjá kó mẹ́jàre ẹjá dọ́dọ̀ security expert nítorí ẹ ti ẹ̀jẹ̀ ń kọ́kọ́ fún yín ní ìròyìn ti Màdúgùrí update lórí ẹ̀. Ní pẹ́ báyìí wọ́n ṣe pa wọ́n ní wọ́n ti kà tó 80 báyìí. Òde ò dára fún o lọ́tẹ̀ yìí. Ọ̀pọ̀ agbébọn tó ya wọ ibùdó ológun ní Borno fi kú ṣe ìfàjẹ ológun pa olórí 3 náà pa láàrin wọn 80 ọmọ ẹgbẹ̀rún Boko Haram. Lọ́tẹ̀ yìí arẹ́ rí arókù wọn, arí nǹkan tán gbà lọ́wọ́ wọn, arí nóòtì tán kọ́lẹ̀ iléeṣẹ́ ológun orílẹ̀ Nàìjíríà tó ń gbógun ti ìwà agbésùmọ̀mí tí wọ́n ń pè ní Adinkai gbìyànjú kọ́lọ́mọ bá ń sọ wọn àtolórí wọn. Ti kéde wípé àwọn kojú àwọn agbésùmọ̀mí ní Malam Fatori lágbègbè ìjọba ìbílẹ̀ Abadam nípínlẹ̀ Borno. Ẹ jẹ́ àkọ́kọ́ fi lẹ́tà yẹn hàn yín káwọn tó wà nù lẹ́tà wọn. Ó
náà rí ẹja kọ́kọ́ fi orúkọ àwọn tí wọ́n yá owó wọ́n tún lọ ń yá owó níbo náà ti yá ṣé báǹkì ni. The names of fighters who took loans were written in notes, company, property, all neatly documented. Mo ní Dam Bintini 10,000, Yahoo Modu 10,000 ló yá àbí 100,000 ní kì í ṣe 10,000, 30,000, 20, 210,000. Ibo náà ti ń yá owó wọ́n ṣàyà owó ẹ̀ tó tà jẹ́ 699,500. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní rẹ́gísítà yìí ó ní gbogbo orúkọ wọn pátápátá, everything, names of the fighters, record of rifles issued. Mo ṣe ń fún wọn níbọn kàn fi handwriting sọ bẹ́ẹ̀ wọ́n máa sọ handwriting dé caliphate. Mo ṣe ń wọ motorcycle signed out like company property, all neatly documented. Kẹ́ ẹ bá mọ̀ páwọn ọ̀mọ̀wé ló wà lẹ́yìn wọn, iye motorcycle tàn gbé fún wọn. Ok, wọn náà ń pè ní machine. Ok, wọ́n kọ́ láwùsá machine mẹ́sàn-án, machine 1,819 náà kó fún wọn bí kan. Wọ́n wà á fi lẹ́tà head wọn sí wọ́n wíri. Ọlọ́run ò ní jẹ́ ó dáa fún wọn. Bálálẹ́ bá kò tiẹ̀ ní yẹn, aláàárọ̀ ò ní jẹ́ ó yẹn, ọlọ́sàn ò ní jẹ́ ó yẹn, alálẹ́ ò ní jẹ́ ó yẹn, aláàárọ̀ ò ní jẹ́ ó yẹn, ọlọ́sàn ò ní jẹ́ ó yẹn, alálẹ́ ò ní jẹ́ ó yẹn, olórùgán ò ní jẹ́ ó yẹn. Láǹwìrì Ọlọ́run jẹ̀ kan mú wọn kàn ṣe forensic wá dúró nǹkan ìjà olóró tán gbà. Bẹ́ẹ̀ náà ni ọwọ́ tún tẹ̀ kan nú wọn. One of the terrorists who raided for Damisa Town, Benue, ọwọ́ ti tẹ ilé yìí ká tó gbọ́ lẹ́nu security expert. Wọ́n dorí ẹ̀kodò ni wọ́n so mọ́gi o, wọ́n wá na ségè sí lára. Once I just love this, wọ́n na ségè ìyàláyàyà sí lára. Ìjà wa dọ́dọ̀ expert tó fẹ́ gbé wa rìn síwájú wípé bẹ́ẹ̀ bá fẹ́ mọ́ ṣàṣìṣe mọ́ ẹ kọ́kọ́ tún lè ṣe ẹgbálégbáta, ẹ mú àwọn ará bí àwọn alábọ̀dé yín ló ń jẹ́ kan rìn yín mú. Ọmọléeṣẹ́ ológun Nàìjíríà wọn ìyá yẹ̀yẹ̀ tó yìí a sì dúpẹ́ wọn náà rí ìkankan panú àwọn ọmọléeṣẹ́ ológun, wọn kàn sí àwọn mẹ́rin léṣe kán mọ́ bá àmọ́ rí yín pamọ́. ẹ jọ̀ọ́ gbogbo àwọn repentant ẹ mọ̀ sí repentant mọ́ ẹ kó bára yín ní ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja gbọ́ lẹ́nu expert. And to be honest, there is supposed to be very many military formations, military camps and bases across the bushes where Boko Haram and ISWAP are operating. And I think the military in many cases will know better when an attack is being organized, and the use of technology should make it easier for them to spot potential threats and to clamp down on them. But also, Sean, we need to understand that many local communities are between between Iraq and the Deep Blue Sea, because many parts of rural Borno are essentially under the control of either Boko Haram or ISWAP. And there are people in some of those places who are farming, who are accessing the rivers to fish and all that. And for them, Boko Haram pounces and kills them whenever they volunteer information to the security forces. Let me give you one example. There was an attack in my own state, Yobe State, in Mafa village of one of our local governments last year, where around 120 people were killed. What happened was, this village volunteered information to the military, and then Boko Haram sent them a letter saying, you have given information about us to the military and we are going to attack you. We are giving you 7 days to move from this village, leave the village, empty the village. They reported to the military that we are being threatened by the group on which we gave you information. It took the military, after 7 days, they were attacked by Boko Haram. 126 people were, and no military was deployed there to go and protect them. So in that kind of situation, it is difficult to convince some of these communities to volunteer information. If you want communities to cooperate, and I reiterate the CDF's call that communities must give information, must deliver intel to the security forces. But the only way you can convince those in rural areas to do that is to fully protect them. If you allow them to be killed after Boko Haram, after having new information about Boko Haram, then it will be difficult for other communities to cooperate by giving intel. Sean, what we have seen over the past few months is a dangerous evolution in the Boko Haram crisis. It is not just an escalation, it is an evolution. It is a new method of warfare that Boko Haram has started introducing over the past few months. And so the group is moving from what we know to be a guerrilla group, from their guerrilla warfare, into a highly organized, semi-conventional warfare tactic. And I say this because of 3 reasons. Number one, over the past 3 months, Sean, you at channels and many media houses have run stories of how Boko Haram and ISWAP are attacking military formations and overrunning them and stealing their weapons and supplies. That's number one. Number two, Boko Haram has now started re-infiltrating Maiduguri city. Over the past few years, we have seen camp
we have not recorded major attacks inside Maiduguri. But in December, just before Christmas, you reported how a mosque was attacked and at least 5 people were killed. Now we have this attack in which about 26 people were killed. Before that, we have seen road bombings inside Maiduguri. And therefore, Boko Haram has regained the capacity to infiltrate cities like Maiduguri. And that is very dangerous because previously, when we started to see those attacks inside Maiduguri, then we started to see them inside Amaturu. And then they spread to Jos, they spread to Kano, they spread to Kaduna, they spread to Abuja, and that is the nature of attack that is now coming back to Maiduguri, and it is a dangerous escalation. Number 3, we are also seeing Boko Haram continuing to use drones, armed drones, and advanced technology. And therefore, Boko Haram is moving from that phase of guerrilla warfare towards something that is more akin to semi-conventional warfare. And I think that tells us volumes about the confidence of the group. It also tells us that the group now thinks they have regained the initiative and they have developed the capacity and the operational momentum to attack our military bases, to attack our cities, and also to use advanced technology. And I think we have to do something very fast in order to stem this new tide. Yeah. Is whether or not sending service kits on the ground, has it ever worked? Will it work now? So, Sean, to your question whether it will work or why it didn't work under President Buhari. Under President Buhari, orders were given several times, but many times it never happened. So President Buhari will say relocate and they would not relocate. But in this case, he said move and they have moved to Maiduguri already. But I'll give you 5 reasons why I think it is important. Number 1, Sean, many of the service chiefs in Abuja and the politicians in Abuja are detached from the situation on the ground. Our soldiers, gallant men and women, are dying on the ground. They do not have enough weapons. They do not have basic kits. Their situation is very difficult on the ground. And when the service chiefs visit, they will come back to reality. They will see what is actually happening on the ground. Number 2, their presence is going to boost the morale of the officers on the ground, of the soldiers on the ground, because they will see their leadership present. Number 3, like I said, it will move command and control to the theater of war, and therefore it will make it faster for them to take decisions, operational decisions, and to deploy troops and resources more easily. Number 4, because the service chiefs are on the ground, they will be able to observe things and there are men that may not be going right, and therefore they would be able to fix things that may not be working as well as they should. And finally, it will allow the different forces in the Nigerian security architecture to coordinate and work together. Because as it is now, we know that coordination and control is very difficult because they are working in silos in many of the cases. But if you have all of them on the ground, then it is easier for them to coordinate, to work together. And for all of these reasons, I think it is a good thing that the service chiefs have moved. I hope they would be able to take real steps on the ground to get a grip of this situation. Boko Haram is evolving to a very, very dangerous phase. They are moving from a guerrilla warfare tactics to more semi-conventional war, and we need to do something about it. Ó náà lẹ́tí rí yẹn gbogbo orúkọ àwọn tó jẹ gbèsè, wọ́n jẹ gbèsè láyé, ọ̀run ni wọ́n ti lọ san. Company tán sì jẹ gbèsè náà ní ṣerú ẹ̀ mọ́. Kọ́lọ́run jẹ́ kán rí company yẹn mú. Kọ́lọ́run jẹ́ kán lè trace company yẹn tẹ́yìn yá àwọn bandit ní owó. Abalájọ òkè tán bá wá pààyàn tán gba ransom, wọ́n wá dá owó padà fún yín. Bóyá ń gbowó ìbọn lọ́wọ́ wọn náà. Wọ́n lè mọ fún target o. Mọ̀. Wọ́n lè mọ fún target iye èèyàn tó bá pa iye èèyàn tó bá mú wá ìbọn tá gbélé ọ lọ́wọ́ yìí. Bó bá yin ọta kan bẹ̀ iye tó wà fi san rè. Wọ́n lè mọ fún àwọn wèrè yẹn náà target. Ó dẹ̀ ẹjá tẹ̀wájú ẹjá kò ń bẹ́ ẹjá wá dé ọ̀dọ̀ Minister for Interior Olúbùnmi Òjó. Níbi tá a ti gbọ́ tán sọ wípé ẹ̀ka ìjọba kan prison correctional center tó wà lábẹ́ àwọn pé àwọn fẹ́ sọ gbogbo ẹ̀wọ̀n di sọ́kẹ̀ tó mọ̀ rẹ̀. Wọ́n fẹ́ sọ di oko, wọ́n fẹ́ sọ di agric hub. Kán máa gbin irúgbìn, kán máa gbin ewébẹ̀, ká máa jẹ ẹ̀fọ́ tí àwọn ẹlẹ́wọ̀n gbìn. Ní kíni kò yàtọ̀ síra wọn. Wọ́n fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan sọ wípé kí ló dé bẹ́ẹ̀ fẹ́ kọ́ wọn ní kíni ṣe ẹ fẹ́ mọ̀ fi wọ́n mèkì owó ni. Àwọn ọmọ Nàìjíríà kan sọ pé àwọn ò faramọ́ wípé sán fẹ́ mọ̀ fi wọ́n mèkì owó ni. Tán bá ń gbin gbogbo ẹ̀ tán ń ṣe iṣẹ́ àgbẹ̀, ṣé wọ́n fẹ́ báwá wọn? Ṣé wọ́n fẹ́ mọ̀ fún wọn lówó yẹn? Àbí ibo ló sì fẹ́ jẹ gangan? Àbọ̀n náà fẹ́ mọ̀ gbin nǹkan máa jẹ. Ìjọba ò ní pèsè oúnjẹ fún wọn mọ́. Kí náà fẹ́ fàyọ? Wọ́n ní ìjọba àpapọ̀ wọ́n ti step up akitiyan wọn lórí bọ́n ṣe fẹ́ reposition. Wọ́n fẹ́ ṣe àtúnṣe lórí Nigeria correctional system wípé gbogbo àwọn ọmọ tán kó lọ ọbẹ̀ yìí wọ́n tún burú sí ni wípé àwọn fẹ́ correct orí wọn ọpọlọ wọn ní ṣùgbọ́n wọ́n náà ya wèrè sí ni o. Wọ́n ní àwọn afẹ́ wáṣẹ́ fún wọn torí ọwọ́ tó bá dilẹ̀ ní Sàtánì ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé nú ẹ̀wọ̀n yẹn gangan ń jọ bẹ́ẹ̀ ni wípé
wọ́n tún ń ṣe kùrùkẹrẹ pé wọ́n tún burú sí ni àwọn fẹ́ wá iṣẹ́ làágùn fún wọn ṣiṣẹ́ wọn làágùn orí wọn ó pè. Unveiling plans to transform custodial centers into productive agribusiness hubs through strategic public-private partnership. Wọ́n láwọn wá partner o gbogbo ẹ̀yin aráàlú wọn ní ẹ̀kọ́ yín wá. While deepening rehabilitation and reintegration programs for inmates. The initiative signals a shift from the traditional incarceration model to a more reform-driven approach in line with global best practices that prioritize skills, accusation, economic productivity and reduced reoffending. Pé kán mọ̀ reoffending mọ̀. Minister of Interior Dr. Olubunmi Tunji Ojo gave the indication on Wednesday in Abuja at a stakeholders roundtable on optimizing correctional farm centers and public-private partnership pathways for inmate reformation. He said correctional centers are no longer just places of custody. They are platforms of transformation, rehabilitation, and a new lease of life. The goal is to produce disciplined, skilled, and productive citizens who can return to society as assets, not as liability. It is clear that the government alone cannot unlock the full potential within our correctional system. Public-private partnerships are therefore not optional, but a strategic imperative. These farm centers can be transformed into modern agri-businesses, hubs where inmates are exposed to contemporary farming techniques, agro-processing, and value chain opportunities. This goes beyond feeding inmates. It equips them with lifelong skill. Wọ́n ní ibẹ̀ làwọn ti fẹ́ mọ́ bọ́ wọn ṣùgbọ́n kì í ṣe pé àwọn fẹ́ mọ́ bọ́ wọn bẹ̀ nìkan. Wípé àwọn fẹ́ tán bá ti sáàfù ẹ̀ṣẹ̀ wọn tán, ìjìyà wọn tán, pé kán ríbi padà sí torí wọ́n ní wọ́n máa castigate wọn nínú ayé. Wọ́n lára tó máa mú mi tún dá ẹ̀ṣẹ̀ nìyẹn. Pé ṣùgbọ́n tí ó bá ti make owó kó tó kó nù prison, pé tó bá kó ń bẹ̀ tán yóò padà ó lè wà dọ̀gá mo ní kò ní fẹ́ padà lágbègbè prison àti tó wáyé pé bí tẹ́ lọ dá oko sí bóyá bòmíì ni bóyá kì í ṣe nù kò ní jẹ́nu prison náà máa dá oko sí ilẹ̀ mélòó ló wà lẹ́kọ̀ọ́ nù prison lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ó lè jẹ́nu jù náà máa kó wọn lọ wọ́n tún nídìí láti secure wọn dáadáa o torí wọ́n máa fúnra wọn lọ́wọ́ o àìmọye prisoner tí ń lo fóònù táwọn yòókù rẹ̀ wọ́n bá dènà dì wọ́n lọ́nà ṣùgbọ́n wọ́n ní beautiful idea ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà àwọn tí wọ́n lọ́wọ́ sí tán nífẹ̀ẹ́ sí wọ́n pọ̀ rárá. Our facilities produce crops such as maize, rice, cassava, yam, soya beans, millet and sorghum. These activities support inmate welfare, serve as platform for skill acquisition. Wọ́n láwọn tí ẹ̀ ti bẹ̀rẹ̀ already wọ́n náà fẹ́ lójú sí ni. Executive Director of Hope behind Bars Africa Funke Adeoye said the initiative is rooted in àwọn tí ráwọn èèyàn tó máa jọ fọwọ́sowọ́pọ̀ already. Àwọn partners tó ráwọn yẹn wọ́n náà ní farm mú mọ̀ pé wọ́n ní kàn dédé lọ torí bọ́n tán mọ̀ tẹ́lẹ̀ wọ́n á fẹ́ partnership pẹ̀lú àwọn tán ti ń ṣe kínní rí wọ́n á kàn máa lò wọ́n gẹ́gẹ́ bí workforce ẹgbọ́sẹ̀ faramọ́ yóò jẹ́ kórí wọn fi pé náà ni ó dẹ̀ já tẹ̀síwájú àròjọ musolókun o. ẹ̀yà níbẹ̀ já wá lọ sọ́dọ̀ arábìnrin tó ń fẹ̀sùn kan Umahi tó tú gbogbo àṣírí rẹ̀ jáde o. Ó ní ẹ wá wo yunifásitì tí Umahi fowó yín kọ́ a public servant a former governor mo wò báyìí mo ní eléyìí ní agbára o tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ bá ń tẹ̀sí ẹjọ́ fẹnu ara rẹ̀ sọ wọn ò ní sọ kankan lé. Engineer David Umahi, you called me a fraud. You questioned how I brought $250 million as an investor. You mocked my credibility. But let me ask you something that Nigerians and the world are already asking quietly. As a former governor of Ebonyi State, how did you build the massive hotel that you named after your child and property associated with you across Enugu, Lekki, and Ebonyi and beyond? How does a public servant, a governor, salary amass such project that runs into billions of dollars? When you look at your own life, your own assets, your footprint in power, do you really feel comfortable pointing finger at a woman who built her wealth transparently, legally, and internationally? You have never built a business outside government. I have. You have never invested personal capital abroad. I have. You have never created wealth without political office. I have. Yet you call me fraudulent. That alone tells the world who truly does not understand honest enterprise. Let me speak about myself since you tried to reduce me. I am an engineer. I studied engineering at University of Benin. I came to America and acquired my master's. I built my career with my hand, my brain, and my integrity. I am a real estate developer in both United States and Nigeria. My wealth did not come from government allocation. It did not come from political patronage. It did not come from public funds. I have a tequila business thriving in the whole of Africa. It came from business, from work, from discipline, from global partnership. I hold a Texas State proclamation.
I received a US Presidential Lifetime Achievement Award. Those honors are not just given to corrupt people like you. They are given to people whose life can survive scrutiny. You come from power. I came from merit. You come from office. I come from enterprise. You built influence through government. I built credibility through results. And then you called me fraudulent. That is not insult. That is projection. You questioned how investors trusted me with $250 million because people trust character. That is the answer. Because people trust structure. Because people trust transparency. Because people trust who built without stealing. And now you want to be the president of Nigeria after President Bola Ahmed Tinubu. A man who mocks enterprise. A man who ridicules investors. A man who cannot separate public service from intimidation. A man who calls himself dangerous. That is not leadership. That is a warning sign. And I say this with anger. When I hear the way you speak, I should have. Not just as a citizen, but as a woman. Because the way a man talks to a woman in public shows how he sees power. It shows whether he respects dignity or enjoys domination. You may hold office, but I hold something stronger. Legitimacy. You may hold command, authority, but I command respect, Engineer David Omai. So before you call me names again, ask yourself this question. Can your wealth survive public examination the way mine can? Can your records survive international scrutiny the way mine does? Can your legacy survive truth? Because I did not build my life by looting. I built it by labor. And no man who made his name like you has the moral standing to mock a woman who makes us in enterprise. Do you hear me? Because you are corrupt. Very, very, very corrupt. In fact, you are the most corrupt of them all. You're a sycophant and you're a tyrant. Engineer Mike. Ẹgbọ́n gbogbo tí arábìnrin kálẹ̀ wípé òun ṣiṣẹ́ owó òun ní David Umahi ti dọ́kọ̀ délé dálé mọ́ tó bá ń sọ wípé obìnrin làwọn ìyá wa bẹ̀rù obìnrin ara ń tà ń sọ̀rọ̀ yìí bó bá tiẹ̀ wà ló dangerous tó ló burú tó ló ti ya wèrè gan sí gbogbo èèyàn lèèyàn lè cheat ni pàápàá jùlọ obìnrin náà tó dẹ̀jẹ̀ sí a lórí ó mọ̀ wípé obìnrin tán bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú rẹ̀ ayé ló dojúkọ gbogbo ọ̀run ló dojúkọ yẹn àbíkọ́ ọmọ ṣe obìnrin ogun obìnrin lè pò ṣe obìnrin ó bá ṣe kò sí ogun tán lè bí ọlọ́run kọ ẹ̀ ṣùgbọ́n kó lọ ṣe obìnrin kó tún wá mọ́ púrúfù pé ó yá wèrè ogun wèrè ọwọ́ wọn ló wà ẹwọ́ mo tí arábìnrin àwọn èèyàn kì wọ́n yìn mẹ́sàn-án mẹ́wàá ni wọ́n kan sára sí pé ọjọ́ ìtìjú ọjọ́ ẹ̀san David Umahi wọ́n ló ti dé ṣùgbọ́n mo lẹ́yọ kan lélẹ̀ inú gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní àwọn náà ọ̀pọ̀lọpọ̀ wọn ló ẹwọ́ malami ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní investment báyìí ó kàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó gbọ́nú wọn ìdúró Nàìjíríà torí ọjọ́ ọ̀dàjọ́ báyìí náà ni wọ́n ìdúró Nàìjíríà ṣùgbọ́n àwọn tó kó tí wọ́n dúró Nàìjíríà kó yẹ kó ṣàlàyé EFCC tí ó nígbà kan bá wá báyìí ń tẹ́ ti gbọ́ ì náà tí ẹ ti ẹ̀wà rí títì tí ń ṣe lọ́wọ́ tó fi lè mọ kọ́rú eléyìí side by side kó ń ṣe títì lọ́wọ́ oh my god tó lódòdẹ gan bá rí ojú olódòdẹ òyàn torí mi ò rò pé olódòdẹ gan directly wọ́n ṣe báyìí ná owó Nàìjíríà mo ní directly àwa náà ọgbọ́n làwọn fi sọ directly àyà ní indirectly nǹkan mo lé mi ò sọ nǹkan kan ẹni tí mo sọ ni kò gbọ́ wọ́n ti jẹun tó lè mú èèyàn jáde wípé I'm a dangerous person, I'm more dangerous now tó lè mú èèyàn sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kò mọ̀ pé òun ó kàn dínú yọ̀ obìnrin ní sọ bẹ́ẹ̀ fún woman yìí máa lówó jùlọ mo ṣe ń wo pẹ̀lú gbogbo achievement tí woman kálẹ̀ tán bá gbé wọn kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tí ìbá sọ owó tẹ́lẹ̀ yìí jí ó sì wá jí owó tó náà ẹ wo investment woman ẹ wo achievement ẹ wo ẹni tó fẹ́ mú èèyàn wá sí Nàìjíríà tó fẹ́ kó àwọn investors wá tẹ́yìn tẹ́sí wà níjọba investor ara tí olódòdé wà lọ nìyẹn o investors tán máa kó wá Nàìjíríà imagine kan wá tẹ̀lé àwọn yẹn wá kọ́mọ Nàìjíríà kan náà wá kó wá lóun fẹ́ wá invest sí Nàìjíríà kan wá pínrú fídíò yìí kan tó sì jẹ́ wípé UK ló wà tóun náà ti ń wò pé àbí olódòdé ṣe wáì sí UK gbogbo tí wọ́n bá sign pẹ̀lú ìjọba ó máa help àwọn ṣé irú ẹnìyẹn wá wá so àwọn tán rò pa wọn olódòdé sọ́ra àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ráǹdì wọn tán rò pé bóyá wọ́n ń fẹ́ àwọn lójú wọ́n fata sẹ́nu o olódòdé mo mọ̀ pé ti rí àṣírí àwa bẹ́yìn àárọ̀ yìí ẹ tètè dá wa lóhùn lórí òmìnira wa o àyìn yà ń kíyìn o à ń gẹ̀yìn báyìí
ẹ̀yin náà sì mọ̀ pé ó ní ta fẹ́ gbà lọ́wọ́ yín so ẹjọ́ o ẹjẹ́ wá fẹ́lẹ́ ìkáde gbogbo ìròyìn lẹ̀ ó rẹ̀ ẹjẹ́ fẹ́lẹ́ ìkáde gbogbo ìròyìn lẹ̀ mọ́jà pẹ́ lórí ránkì ibi tó ń pín Nàìjíríà sí láàrin àwọn ìlú mọ̀ká àwọn orílẹ̀-èdè tí agbésùnmọ̀mí ń pa àwọn èèyàn wọn. Wọ́n ní the Sahel region of Africa, which has become the global epicenter of terrorism, accounted for nearly half of terrorism-related deaths for the third consecutive year in 2025, that is 2023, 2024, 2024, 2025. The Global Terrorism Report said on Thursday, the index compiled by the Institute for Economics and Peace think tank has ranked 163 countries for 13 years according to the impact of terrorism based on indicators such as the number of attacks àti bó ṣe ń pààyàn àti bí àwọn èèyàn ṣe ń farapa àbí wọ́n ṣe ń mú àwọn èèyàn sí àhámọ́. Ibi tí àṣírí ó ti tú rèé, gbogbo àwọn tó ń lọ́bì kiri tí wọ́n ń fún wọn ní fígọ̀ tán sọ pé fígọ̀ ò rí bẹ́ẹ̀, iye èèyàn mélòó náà ń pa Nàìjíríà. Mo ní ẹ sá mọ̀ ká àwọn bandits tán pa wọn. Àwọn yẹn ikú gífà ni wọ́n kú. Yóò mọ̀ dùn mọ́ mi ká tún gbọ́ ìròyìn míì bílẹ̀ yẹ ọ̀la ọba fi mọ́ kán náà tún ti pa bí 120 míì. Bó sì yẹ kán mọ̀ pa wọ́n nìyẹn, kán mọ̀ reduce largely, kán máa dáná àwọn kán máa pa wọ́n, kán máa reduce largely. Ní ìsìtán sì ti rí àwọn lẹ́tà àti orúkọ, ó yẹ kán lè fi kán lè rí máàpù náà tán fi mọ ọ̀tẹ̀ náà mọ ibi tán wà, wọn náà mọ location wọn. Kí US ti ẹ̀yà wa nìkan náà àwọn bọ́ǹkà bọ̀m̀bù wọn kán rí jù bẹ́ẹ̀. Wọ́n ní it defines terrorism as the systematic threat or use of violence by non-state actors, whether for or in opposition to established authority. Ṣé ti bọ́ bá ń wo, the trend remained, wọ́n fẹ́ gba ìjọba ló ń jẹ́ bẹ́ẹ̀. The trend ọ̀tọ̀ ni tó bá jẹ́ wípé ológun, àwọn ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè kan náà gbógun ti orílẹ̀-èdè ìjọba tó ń ṣe ìjọba lọ́wọ́, àwọn èèyàn wọn náà fẹ́ dìtẹ̀ gbàjọba kù náà wọ́n pè. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé kì í sọmọ iléeṣẹ́ ológun tó jẹ́ non-state actors àti ta ló ti wá láràlú tán kó ìbọn jọ kógun jọ tán fẹ́ fi gba ìjọba, wọ́n ní terrorism náà máa pè, wọ́n ní pè ń kú. The Sahel has suffered a 10-fold increase in terrorism fatalities since 2007 when it counted for only 1% of global terrorism-related deaths ní 2007. Just 1% ni tábàǹkà gbogbo kú àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀ àwọn agbésùnmọ̀mí ṣe ń pààyàn lágbàáyé nígbà ní 2007 ẹ bá ń kà ní ìsìn, that is after 19 years. Wọ́n ní the epicenter of terrorism has shifted from Middle East and North Africa into Sahel region of sub-Saharan Africa. Burkina Faso was the most affected country in the world for 2 consecutive years, but was overtaken in 2025 by Pakistan. Jọ àdólóró sí lánàá tí wọ́n jọ àdólóró sí Afghanistan lánàá. Wọ́n ní ikú láti ọwọ́ àwọn agbésùnmọ̀mí ní Pakistan are now at highest level since 2013, which the country recorded 1,139 terrorism deaths and 1,045 incidents in 2025. Wọ́n ní Nàìjíríà ló wá gbé ipò kẹrin mo ní nínú tí ó dá ló yẹ ká ti mọ̀ borúkọ Nàìjíríà o. Anyways, ọ̀rọ̀ wọn àmọ́ ni àbọ̀ ọ̀rọ̀ wọn àmọ́ ni Ọgbẹ́ni tá a gbé wá security kìíní ó ti sọ púpọ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́jà wí àwìdánù mọ́ ní rí jù báyìí lọ nínú ìròyìn wa. Àyà ti sẹ́ndì ìròyìn kan sí mi ó ti ẹ̀dá wọn láìkì ìròyìn ilé jáfe lé ìpẹ́kun ẹ̀mọ́ bínú wọn níbi tá a ti gbọ́ wọn ní ìkan nínú àwọn ṣèíkì wọn Sokoto Cleric ní Sokoto followers followers àwọn èèyàn rẹ̀ wọ́n ní wọ́n ti observe Eid Fitr lónìí. Yóò sì dáa fún bàbá yẹn. To yana daga cikin haɗura kwarai da jahilci da wauta da rashin sanin addini a kafa wata ƙasa a ce ita ce ba a saba mata, ita ce Saudiya. Wai in Saudiya bata ga wata ba ko gani aikin banza ne. Wani irin dalili gare ka da zaka karbi ganin watan Saudiya? Ƙasa nawa tsakaninmu da Saudiya? Kuma ba manzon Allah a Saudiya ba yanzu, ko shi a can wurin. To ƙasa nawa tsakaninmu da Saudiya, amma ga mu makwabta in kuwa an kai daga Nijar ana jin Najeriya. Kuma a musulunci ƙasa guda ce, Yahuda sun karaba, Turawa sun karaba. Mutumin da zai tashi daga nan ya tafi Maiduguri da wanda zai tashi ya tafi Kwanni, wai ta mai nisa tsakani da Allah. Zuwa Kwanni bai kai kilomita 100 ba, amma zuwa Maiduguri kilomita ya kai kusan 10,000 zuwa Maiduguri ko wajen 10,000, zuwa Kano wajen 500 da wani abu. To amma an yarda da ganin mutumin Kano, ganin mutumin Maiduguri, ganin mutumin Lagos
amma ba a yadda da ganin mutumin Nijar ba. Wasu mahaukata cewa suka yi Nijar ba su addini, wallahi sun kai kusa da sunna. Wallahi Nijar mun tabbata suna da malaman sunna kwaran gaske, kuma mun yadda da sunnar su, mun yadda da addinin su, muna karban maganar su, duk abin da suka faɗi daidai da sunnar annabi mu wallahi mun yadda. Jiya sai da mun kai magana da malaman Nijar na sunna waɗanda kowace shekara muna haɗuwa da su, sai da muka tambaye su gaskiya ne an ga wata, suka ce wallahi a hukumance an ga wata ga wuraren da aka gani, suka ce kuma sun yarda da ganin, kuma gobe cewa da yau idi za su yi. To muna roƙon Allah ya yi mana muwafaka akan sunnar manzo Allah sallallahu alaihi wasallam. Ku daidaita safan ku mai sallah, ku daidaita. Mu abin da muka so da sarakunan gargajiya da mallaman da a tara mana su mu zo mu yi muƙabala, shi muka so. Mu bayyana da hujjojin mu. Don abinda abin mamaki yanzu Abdul Jabbar bai yi shekara 3 ba da hitowa. Ko yayi? To amma mu shekara nawa muke muna yi? Amma mallamai suka yi ca sai an yi muƙabala da Abdul Jabbar, an kai zauna an kai muƙabala da shi, saboda shi ana ganin biskin ne mai saukin tauna. Mu ko ana ganin mu kashin kura ne mai wayar tauna. Wallahi ba mu taunawa mu. Shi yasa dai mallamai ba su yi halamniya akan ta ai muƙabala da shi. Le mo gbon tin sọ la Hausa mo kàn fẹ́ fi ṣe confirmation fún yín ni, ṣùgbọ́n gbogbo n tó sọ báyìí a fẹ́ túmọ̀ lédè èbò àmọ́ sọ Yorùbá náà mọ́ kó lè yí ayékéyéké. Ó fọ́ gbogbo ẹ̀ pọ̀, ó ní ọ̀gá mi gbóhùn òkè, mo ti fẹ́ mọ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Yóò sì dáa fún Cleric. Ẹ̀yin tí Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ̀ ní lẹ́dọ̀ ẹ̀rù ń bá yín. Sokoto ní jurisdiction Cleric, a Sokoto based Islamic scholar Sheikh Musa Lukuwa lónìí ọjọ́ Thursday gba àwọn ọmọlẹ́yìn rẹ̀ pátápátá. Ó ní ẹni sọ kẹta làǹdúródè àwọn ti róòrùn táwọn kí ló kà wọ́n pẹ̀lú Sultan. Ibi tẹ́ ti mọ̀ pé Sultan ti ń tẹ́ bọ̀ nìyẹn ní jurisdiction, kò lè fọwọ́ lálẹ̀ fún máa yìí. Wọ́n ló ti lead àwọn followers here observing Eid al-Fitr prayers in defiance of a directive issued by Sultan Mohammed Saad Abubakar III, who had declared Friday as the official Salah day. Meanwhile, ó náà ṣe ìgbéraga ìyẹn Sultan. Saudi ti ṣáájú ẹ̀ sọ pé Friday ni o, náà máa kírun Eid o. Òun lóhun ò tí ì ṣetán. Ó wá fi bí wákàtí mélòó lẹ́yìn tí Saudi ti sọ̀rọ̀ lòun náà ṣe tó wá ní ó dá Friday ni. Ṣùgbọ́n àwọn eléyìí ní rárá, wọ́n lónìí ni wọ́n ti lọ yídì lónìí báyìí. Lukuwa conducted the two united Eid prayer at his Mabera Mosque at about 9 a.m. hours after the Sultan announced that the Shawwal crescent moon had not been sighted anywhere in Nigeria. Pé kí ló ń dóde ọ̀fun kí ló kàn pẹ̀lú tiẹ̀. Thereby extending the Ramadan fast by a day. In a message circulated on social media, the cleric justified his decision, citing confirmed reports of moon sighting in neighboring Niger. Wọ́n ní Niger làwọn tẹ̀lé ta wọ́n ti rọrùn. Wọ́n ní Niger Republic is very close to us, about 1,000 kilometers away. Munia. Ṣé bínú Sokoto kan náà ni wà àti Caliphate wà? Bóyá wọ́n súnmọ́ bọ́dà. Ó ní if we accept reports from cities like Kano or even Lagos, which are farther away, there is no reason to reject confirmed sightings from a neighboring country, he said. He stressed that the action was not intended to undermine the Sultan's authority, but was based on religious conviction. Kò undermine ẹ̀ bó. Ṣé bọ́n lọ lórí gbogbo yín? Nígbà tó lórí yín lóhun ò tí ì rí nǹkan. We usually follow the Sultan's directive in starting and ending Ramadan. However, when it is clear that moon has been sighted, Sultan is a mistake. Only we must act in accordance with the teachings of the Prophet. Prophet Iloga, he is a Sultan. Even if it differs from Sultan's declaration, providing historical context, look who referenced the era of Abubakar Mahmoud Gumi, when prominent scholars independently announced moon sighting before the responsibility was centralized under the Sultan to ensure unity among Muslims. He maintained that the Sultan's decision on this occasion was incorrect. Sultan's decision on this occasion was incorrect. He reportedly informed congregants around midnight of the development and directed them to assemble for Eid prayers Thursday morning. In Nigeria, the Sultan of Sokoto, who also served as President General of the Nigerian Supreme Council of Islamic Affairs, is the recognized authority for declaring the commencement and end of
Ramadan based on 35 moon sightings across the country. And the imams and the Kinikan League in Yoruba land. Tẹ́fẹ́ sẹ́rù Sultan ẹ wá wọ́n tó wà lábẹ́ Sultan jurisdiction ẹ̀ gangan. Wọ́n ní kó gbẹ́nu ẹ̀sọ́ nǹkan mọ́ tí ń sọ. However, differences over moon sightings, especially when reports emerge from neighboring countries, have occasionally led to inú mi dùn mo fẹ́ káròyìn tán bọ̀rọ̀ mo yín kà ní jẹ́ ìrọ̀ ayín kà. However, differences over moon sightings, especially when reports emerge from neighboring countries, have occasionally led to divergent observance by some clerics and communities, particularly in northern Nigeria. This is not the first time Lukua. Lọ́rọ̀ kan ó sáti tàbùkù Sultan pé ó wà incorrect. Lọ́tẹ̀ yìí, ó mẹ́hẹ̀ ó rí nǹkan kan. Ṣùgbọ́n ẹgbọ́n náà, ẹ̀yin Mùsùlùmí, kí ló dé tó jẹ́ pé oòrùn? Mo fẹ́ bèèrè ní o, èmi ò lẹ́ ń bọ oòrùn o. Bẹ́ẹ̀ kí ló dé tó jẹ́ pé oòrùn ni oòrùn náà náà máa fi ṣe time ṣe wo time tààràtààrà kàlẹ́ndà wọn yàtọ̀ òótọ́ ni o kàlẹ́ndà wọn yàtọ̀ fọ́ January tí wọn ó yàtọ̀ sí January tí wa o wọ́n sì máa ka oṣù tí wọn o ẹ̀sìn ọ̀gá wọ́n sì máa kọ kéwù náà àpò ẹ̀yìn náà wọ́n kọ́ ó ti yé mi ó dá yọ ìyá kò ní yẹ ẹlẹ́ o wọ́n ti ní kí Sultan kò gbẹnu ẹ̀dàkẹ́ ọkọ̀ wọn ti ń sọ lọ́tẹ̀ yìí o kò kọ̀rẹ́ẹ̀tì inú mi dùn ẹni à ń ṣe sùtàrẹ̀ mi ò ṣe sùtàrẹ̀ ṣùgbọ́n kórè mójútó àwọn ọmọ rẹ̀ tàn dàlúrú kórè mójútó wọn àárí pàṣẹ rẹ̀ kankan gẹ́lẹ́dẹ́ tí Amẹ́ríkà wá gbé wà níjà ìyún ló ń béèrè kiri ọ̀rọ̀ El-Rufai ìyún ló ń béèrè kiri ṣé Tinubu ló fi El-Rufai sí ibi tó wà ní ṣé bí wọ́n kásẹ̀ ẹbí mọ́ lọ́wọ́ sí ni wá ṣàlàyé ni kò torí pé wọ́n ń pa àwọn èèyàn kò torí ẹ̀ lọ sọ́dọ̀ Olódòdẹ kò torí ọ̀rọ̀ security pé àwọn ti ń pa àwọn èèyàn jù bó láṣẹ ṣe kò torí ẹ̀ abẹ́ tó wá sì fẹ́ pàṣẹ yóò pàṣẹ dé Borno wọ́n sì pàdúró èèyàn ń Borno inú rẹ̀ òdùn aṣáàdùpẹ́ ní tí ó tún mú sọ̀fọ̀ sí ló tún ṣẹlẹ̀ táwọn ọmọ ilé sí ológun tán pa over 80 wọ́n pa kọmandáǹtì 3 ẹ mọ̀ pa wọ́n àtàwọn tẹ́ ń rí mú inú mi ń dùn yìí ẹwọ ilé ìtàn so mọ́gi tán sórí ẹ̀kodò wọn pé kò ní iyè kán mọ́ sí ọ́ léṣe ẹkú lọ́tọ́rítì àti ìdojúkọ ẹgbẹ́jú wọn àfẹ́mọ́ rí wọn lé ẹjọ́ ọmọ yọ́ ya kò ní yẹ́ ẹlẹ́ ìròyìn tòní ó dùn mọ́ mi mọ̀ràn ìmọ̀ràn yìí o bí ìtàtẹ̀yìnwá náà ni àjèrè àfèrè ìjẹ́kọ́ o ẹ bá pín kó lọ fà ẹ bá pín kárí pàápàá jùlọ àwọn àfáà onímọ̀nà fìkì ńlẹ̀ Yorùbá tán fẹ́ mọ́ gbàbọ̀dì ẹkùn dọ́dọ̀ wọn the last ìròyìn ayáyọ̀ yìí ọbọ̀ sí bá ń jó mọ́ yìí ayá kí ló ní fún àánú Abala ń bára yìí God bless you and I love you ẹ mọ́ bá pín ìmọ̀ràn yìí náà sí kókó mọ́ ju 5 lines lọ I miss you till tomorrow love you. ó dá o mo tún kí n káàbọ̀ sínú Abala ń bára yìí o ọ̀dọ̀ Àrẹ̀mú là ń lọ Àrẹ̀mú Afọláyan sóṣòṣò sùúrù balẹ̀ sóòmùsáàrí tí ń bẹ̀rẹ̀ tí ń lóṣò tí ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà mo ní kí ló ọmọ Nàìjíríà ṣe fún ọ ó lòun ló ń ṣẹ̀wọ̀n kí ló ṣe fún ọ ó ní ọ̀rọ̀ kan yọ̀ lẹ́nu òun ni níbi tóun ti sọ̀rọ̀ nípa òṣèlú wọ́n invite òun náà ni òun sì ń gbìyànjú àti ṣàlàyé pé òun ò gbowó òun kàn rí iṣẹ́ rírí tí Olódòdẹ ń ṣe ni o pé kí ló wá sọnù ọ̀rọ̀ rẹ̀ wo ló sọ ń bẹ̀ tó yẹ tí ilẹ̀ yí ọ̀gẹ̀rẹ̀ ó ní lórí insecurity ni o níbi tó ń ti ń sọ wípé Olódòdẹ ń gbìyànjú pé kò sí insecurity wọ́n kàn tàn yín ni pé wọ́n ń kọ script yẹn ni wípé àwọn tó fẹ́ẹ́ bà gọ́ọ̀mẹ̀ntì Olódòdẹ jẹ́ ọ̀nà ń fa insecurity ó ní làwọn èèyàn bá wọnú DM òun wo orí ẹ̀rọ agbágbé òun àwọn kan wá sọ́fíìsì òun tó ń nawọ́ sóun lọ́ọ̀kan tó ń ṣépè fóun ní ẹ wọ́n ṣépè fún òun ẹ wo ro ti ìyá àwọn mọ̀ ń lára ẹ wo ẹ ro tẹ̀jẹ̀ tí abiyamọ dà sóun ní orí ẹ mọ̀ ṣépè fóun wọn ni àfi kó o kọ́rọ̀ rẹ jẹ́ o lòun náà bá padà wà kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ jẹ́ àkọ́kọ́ gbọ́ fọ́nrán ibi tí ẹnu ti yọ̀ ọ́ táwọn ti gbé ká tó wá gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé àwọn kọ́líìgì ẹ̀kọ́ kan ń sọ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ pé ojo ni kò yẹ kó jáde wá sọ sọ́rí àwọn kan tó bẹ́ẹ̀ mú ti bàbá Sunday Igboho mọ̀ wípé ó yẹ kí bàbá Sunday Igboho náà wá bẹ̀bẹ̀ ni mo ní nǹkan ṣe yín ọ̀tọ̀ ní tọ́lù ọ̀tọ̀ ní tọ́lù ọ̀tọ̀ ní tọ́lù wo ní tí ojú Sunday Igboho rí wọn bí 13 rẹ̀ mú dá ojú ẹ̀ rí kékeré lẹ pè ní kí mọ̀ sí wàsá ẹjẹ́ àfimọ́ ló ní Awolúfimọ́ o ẹjẹ́ àfimọ́ ló ní tiẹ̀ tí wọ́n á bẹ̀bẹ̀ o mo sì tí mo láìkì bọ̀bọ̀ ìsírè ó máa ń sọ sọ́rí tó dénú ẹni ṣe mo mọ inú rẹ ni ó dáa mo fi inú wénú ni.
àyà ni ẹ mọ́ fi inú wínú ọ̀gá mi ẹ fẹ́ jẹ́wọ́ ni mo ní wọn ò ní jẹ́wọ́ kó gbẹnu ẹ̀ sọ́n kó kébé lórúkọ Jésù wọn ò ní jẹ́wọ́. àyà ni ọ̀gá mi ti wà over religious jù ẹ́ ṣe bí àwọn ará Nàìjíríà pé abẹ́ ti pẹ́ ti kó Nàìjíríà ó yẹ kó ti kó lára yín náà òun kàn advice yín ni. ara rẹ ni o advice àyà mọ́ advice mi o já lọ gbọ́rọ̀ Àrẹ̀mú o. tó bá sọ pé ìlú le kò kàn mí mi mọ mí ní ìlú le nígbà tí mi ì ṣòwò mo try láti ṣiṣẹ́ rí mo rí pé ó dàgbé mi ní máa padà pa ọ̀gá mi tí mo bá ṣiṣẹ́ so mo kúrò níbi iṣẹ́ so ìgbà tí mo bẹ̀rẹ̀ wò ó le gan ni o ìtorí mo ti wá ń trade ní dọ́là so mo rí bí dọ́là àti náírà ṣe ń fluctuate tí mo ń lose constantly so ìgbà tá à ń sọ yìí Corolla wà ní 4 million mo dẹ̀ predict pé Corolla yẹn máa wọ 9 million mo sọ sórí social media 2 months later Corolla wọ 8.7 million àwọn ará social media wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ Àrẹ̀mú sọ mi ń ṣe Nostradamus mi ń ṣe ní súnṣeyà mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la mo kàn mọ owó tí mò ń ṣe particularly later wọn ò jẹ́ ká lọ Dubai mọ́ aṣíwájú gbéra lẹ́kọ̀ọ́ ó lọ sí Dubai lọ ṣe meeting pẹ̀lú àwọn sheik nígbà tó máa ṣe tán ó ní kí wọ́n ṣí Dubai kí ẹ̀rù tọmọ tún lè lọ inú èmi dùn gan ní ṣe mo wọṣọ white mo bẹ̀rẹ̀ sí ní yílẹ̀ mo ní aṣíwájú ló lè ṣe aṣíwájú ló lè ṣe ó ṣe tó bá mi ṣe wọn mọ̀ pé mi ń dúpẹ́ pé ó ṣí ibi tẹ́mi ti máa ra ọjà tèmi ni bọ́tọ̀ òun ló ṣe náà ṣe bí Ọbásanjọ́ ló gbé cellphone wa Ọbásanjọ́ ló ṣe ó aṣíwájú ló ṣe lè inú mi dẹ̀dùn ṣe rí ẹ wá rígbà tí mo ké pé mọ́tò máa wọ 9 million wọ́n rò pé mo ń bash aṣíwájú like mo ń baṣẹ́ ọwọ́ ẹ̀jẹ̀ nígbà tí mo wá yí ńlẹ̀ tí mo tún ló ti ṣí wọ́n bá ní ṣègbọ́n òun ṣépè fún lánàá ni wọ́n kà lé pè on Instagram so aṣíwájú ò ṣẹ̀ mí o ọmọ ẹ̀ṣẹ̀ yóò ṣẹ̀ mí o Babangida ò ṣẹ̀ mí kò sẹ́ni tó ṣẹ̀ mí ẹni tó bá fi ìlú sí koro la máa ń rántí ń pé ó ṣèkà fún wa bó bí wọ́n ṣe wá ń gbé gbogbo àtúnṣe Nàìjíríà yìí bọ̀ mo feel pé few people nínú wa ló mọ̀ but majority wa àwa la pọ̀ jù because kábàáyé ẹ̀jẹ̀ là wà mo wá rí gbogbo nǹkan tí aṣíwájú ṣe ló mú mi wá sí 57 20 ní gbogbo wa tẹ́lẹ̀ local government ó ti di 57 báyìí nísìn ni mo ṣe mọ̀ pé àṣẹ iṣẹ́ tí aṣíwájú ti ń ṣe òun ló kúrò dé ibi because ó ń try láti unite gbogbo Nàìjíríà ṣe notice pé mi lo ìwé orí mi ni mo ti ń sọ because ilé news ni ṣe mọ̀ nǹkan tó ń pè ní news tẹ́ bá ti gbọ́ nínú MTA tí wọ́n bá sọ pé wọ́n ti jagun ẹ sábà mọ́ sábẹ́ bẹ́ẹ̀dì abẹ́ tébù yẹn ẹ má dáhùn lóhùn wèrè yẹn script ló ń kà yes because okun máa ka ẹ̀ mọ́bẹ̀ ó máa pa ẹ̀ àmọ́ gbogbo wa tọmọtọmọ àníbòmù. owó ọ̀rọ̀ tó sọ náà rèé o tó di rántó o Ọlọ́run mo tún dúpẹ́ tèmi o tẹ́m dàpọ̀ mọ́ ọ̀rọ̀ wa o ó ní tẹ́ ẹ bá gbọ́ tó ń pariwo lórí ọ̀rọ̀ Ògúndé insurgency Nàìjíríà wípé wọ́n kọ script ẹ̀ ní o pé ìwọ tó bá gbà wọ́n gbọ́ wípé ogun wà lóòótọ́ tó rè sápamọ́ sí abẹ́ kínní pé ogun yẹn á ka ẹ̀ mọ́bẹ̀ ọ̀rọ̀ igan ó takora ṣùgbọ́n lọ́rọ̀ kan táwọn ọmọ Nàìjíríà yarí sí rèé tán fi ń fi èpè ránṣẹ́ wọn láwọn tó gbé àfọ̀ṣẹ́ gbáfọ̀ṣẹ́ àwọn tó gbéwò jáde wọ́n gbéwò jáde àwọn tó mo ní mọ́ wọ́rí mọ́ dára rẹ̀ láàmú ìwọ́rí mọ́ sun onírárá ọkàn òun ò balẹ̀ ló bá jáde ló wá bẹ̀bẹ̀ mo ní ó dáa ààbọ̀ spread yẹ káwọn èèyàn lè dáríjìn àwọn èèyàn ti ń dáríjìn látàárọ̀ ó kà wá ń bì ó sáà dáríjìn àwọn àwa ìmúyàn sínú ń bì we are free. ẹ dáríjìn ẹ jọ no èpè yìí pọ̀ o èpè yìí pọ̀ o mi ì dẹ̀ṣẹ̀ o mo kọ̀ go wrong ni mo go wrong mo pick nǹkan tí ó yẹ kí n pick and I am seriously sorry. So first, two narration is going on social media, which is pé mo gba owó mi gba owó rárá my heart is heavy and I have hurt a lot of Nigerians deeply. Ẹ dákun ẹ foríjì mi, ẹ dákun ẹ foríjì mi ẹ jọ̀ọ́. You know what? I didn't take money from anyone. No, at all.
The second narration is about insecurity. It is so obvious that insecurity is in town, is everywhere in Nigeria, and the government are not doing anything about it. But what I was trying to say in the video, is, tí ẹ bá rí anybody tó sọ pé hey, wọ́n bọ̀ láti bíbá yóò, and someone in the news is telling you, don't worry, nothing is happening, be calm, ẹ má dá lóhùn. Don't answer that person because that person is reading a script. That was all I was trying to say. That don't answer that person because the person saying be calm, everything will be fine. In a script somebody told him or her to read. I am sorry, Nigerians. What I was saying in essence is insecurities in Nigeria. Don't worry, everything will be fine, is lying. The person is lying because it's obvious that there is insecurity. My best friend's mother was kidnapped. I am not supposed to bring this matter here. She was kidnapped, we paid. How will I say there is no insecurity? We didn't bring this house because we had the payments from millions of people because we all didn't have. What I was saying about insecurity is if anyone is reading a script on television telling you don't worry, everything is fine, they are not doing anything in any place, it's a lie. You run away because there is obviously something wrong, but that person is saying what they want him to say. A darkness, a foraging, a job. In fact, due to this heat and every course I've gotten, I am telling you right now, Nigerians, that I am in my very, very low stage. Sober to my people, because my people come first and you are my people. You've supported me through my career as an actor. You've supported my business, my 2 businesses. It's not the government that supports my business, it's you. I am sorry. I am sorry. Please forgive me. Insta blog, all the gist lover, all of you that just made all this thing so terrible. I understand you are doing your job. Thank you. I take all this blame. I take it. I am really sorry. All of you. Everyone that matters to me sees me and say, oh, Afolayan, I like you. So for this, I know your choice is not Tinubu or the regime of Tinubu. Of course, I am withdrawing everything about. In fact, what I went to do is just to call Lege. I like this thing you brought up because right now we can now talk to our local government chairman directly and hold them accountable. That was why I went for that, not the other way around. I'm sorry, Nigerians. Please forgive me, please. I'm withdrawing myself. Anything that has to do with politics, I'm withdrawing, and I'm standing with you, my people. Please forgive me. Moyo, please, all of those carbs, all those accessories, just go throw them off into the garbage. I don't care. I don't want to have anything to do with this again. Again, I repeat, Mami, Babami, Enya Abromi, Enya Oremi, Enya me, ni social media, please, my people, tell me, yes, you see me, but me apologize. See more people called Darijimi to all my Igbo friends that called me and said, Aremo, you shouldn't have said. I said I didn't do anything. Oh no, let's gbọ́ yẹn o, jẹ́ ká náà rọra sọ̀rọ̀ lé lórí Àyáníká ló ní òun ò ní bẹ̀bẹ̀ bóun ò ṣe nǹkan kan. Nígbà tá a jọ ń gbọ́rọ̀ yẹn, a tún gbọ́ bí ẹ̀mẹjọ. Ọ̀gbẹ́ni yóò sọ nǹkan kan bí kò sọ nǹkan kan. Àyá ní emotional blackmail, wọ́n blackmail emotionally ni. Ọlọ́kùnrin ẹ̀ ó ní kò tọkùnrin tó, mo ní mọ́bu ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin o wípé
ó sọ sọ́ọ̀rì náà ni lifestyle tiẹ̀ nìyẹn bó ṣe máa ń wọ́ọ̀kì ni àwa náà la ní kéèyàn mọ̀ sọ story lórí sọ́ọ̀rì lórí ìkànnì kó o mọ̀ sọ story sọ́ọ̀rì ni kó o sọ ó ṣẹ̀ sọ sọ́ọ̀rì n tó máa ń jẹ́ kí relationship kí èèyàn ẹni tó sọ sọ́ọ̀rì kì í sọ̀lẹ̀ àyàsùngbọ́ kì í ṣe gbogbo gbà téèyàn bá ṣẹ̀ nìkan lèèyàn máa sọ sọ́ọ̀rì kódà kàn ṣe ọ́ sọ sọ́ọ̀rì ṣùgbọ́n àwọn tí wọ́n ń pariwo lé lórí tó ń ṣépè fún lèmi rò pé wọ́n ṣẹ̀ o sórí àwọn Nàìjíríà tó bá pòsíṣàn ara rẹ̀ dáadáa kọ́ wa máa tọrọ orí ọ̀fẹ́ pàápàá jùlọ tó o bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ máa tọrọ orí ọ̀fẹ́ wo frustration tó wà ń gbòòrò Nàìjíríà ó lè jẹ́ kó o máa lérò wípé ìwọ gangan láláìda in fact kó o sọ sọ́ọ̀rì fún ọmọ Nàìjíríà ní ìsìn níbi tí ara gbẹ̀kan dé wọ́n lè wọ̀ ọmọ lọ́wọ́ tàbí kí nǹkan ṣẹlẹ̀ kó sọ I love you guys wọ́n lè wọ̀ ọmọ lọ́wọ́ sẹ́ Ọlọ́run ní darapọ̀ mọ́ ọ̀rọ̀ èèyàn tọ́lọ́run ò bá darapọ̀ mọ́ wo etí tán fi gbọ́ yóò yọ̀ lẹ́nu ọ̀rẹ́ mọ́ blame ara rẹ̀ nulẹ̀ ni kí ló wá sọ yìí kí ló ibà náà ti sọ̀rọ̀ ń bí rí tá a fi báyàn sí é tán sì torí ẹ̀ tán dèbí mọ́ tá a fi ṣe tá a sì èyí tá a wá sọ fẹ́lẹ́ àgàn jù bẹ́ẹ̀ lọ àtúpẹ̀lẹ́ àlẹ́lẹ́ àtẹ́mù lẹ́yà sì gbà wọ́n sì tún fi ń ṣeré so ó ní ìlú gángan ni ibi tó kọ iwájú tó kọ sẹ́lòmí ẹ̀yìn ni ó kọ sẹ́lòmí torí ẹ̀ la ṣe máa ń tọrọ orí ọ̀fẹ́ àtàánú nípa ọ̀rọ̀ tá a bá ń sọ pé àwa kọ́ là ń sọ ó jẹ́ pé wọ́n bá sì ń yìn wá náà àwọn èèyàn gbé gbogbo ògo àwọn èèyàn dá padà fọlọ́run sọ́lọ̀ ni àwọn òwà ń rántí yóò wà jẹ́ kọ́rọ̀ wa wọn ṣe kó máa tàṣe létí ara yìí irọ́ Ọlọ́run ló lògo Ọlọ́run náà ló lọ́rọ̀ so Ọlọ́run ní ń bá wa sọ wo lọ́dọ̀ tí a ń bí àbí ṣé represent yín èèyàn mi mo jẹ́rìí yín wọ́n ní yes lọ́dọ̀ tí wá ń bí àrẹ̀mú ò sí àwa o àrẹ̀mú ọ̀gọ̀ ò sí àwọn ọmọ jayé orí rẹ lọ ìwọ náà sọ́ọ̀rì tó ṣe yẹn ó ti dénú amọ̀ dáadáa kì í ṣe sọ́ọ̀rì orí ètè wá mọ̀ jẹ́ kí èèyàn kankan dúnkùn kò lájà mọ́ ọmọ n tó bá fẹ́ ṣe kó o sì dúró lórí ẹ̀ torí eléyìí tó tún sọ yìí àwọn olóṣèlú wọ́n tún láwọn náà wọ́n á lọ ṣe àwọn náà báyìí o àwọn ò rí pé ayé pé méjì òun gbìyànjú àti túbì kan ṣe ní ìsinyìí o lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ó tún mọ̀ yín mú sí ọ bó ṣe ń bẹ̀bẹ̀ o àwọn olóṣèlú náà ní ìsìn ó tún rè kọlù wọn ti tì ọ́ kọlù wọn tán bá sì dé pẹ̀lú oró tán dé tìjàtìjà wọ́n wo yóò sojú wa àwọn ò gbé fídíò yẹn rí tán ṣe fún wọ́n lè fún ní tax wọ́n lè fún ní bàbá ńlá tax tí ó ti sọ́ọ̀bù pa ó ṣe bẹ̀bẹ̀ ń dá ṣùgbọ́n mọ́tún wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn olóṣèlú mọ́tì ẹ̀ ta sí wọn pé ẹ̀wọ̀n pọ́n láìkì Tinubu